Buhari ló ba yé jẹ́ kò ní san fún Buhari láyé. Bẹ́ẹ̀ sàmì ẹni kì í ṣe ṣọ́ọ̀ṣì láwà ẹni tó sọ̀rọ̀ tó ṣàdúrà ju wòlíì lọ olùgbàlà tọ́lọ́run rán sí ìran tiwa rèé o. Sunday Igboho ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ lórí látọ̀dọ̀ látàkàtà bàbá wa Sunday Igboho ẹ káàbọ̀ ẹ mọ́ bínú pé n ò kí n ṣáájú lórí abala lérèfé náà láwa nínú ìròyìn tòní gbáǹkọ́gbé ìròyìn tòní ẹ sábà ń fetí lélẹ̀ ẹ jẹ́ mọ́ ọ mú lẹ́yọ̀rọ̀ ń kọ̀ọ̀kan ìjèjì látòrí bàbá Sunday Igboho láti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ kóòtù lórí ọ̀rọ̀ owó wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé àti ẹjọ́ tí wọ́n gbé lọ lé ẹjọ́ lọ́jọ́ sí lórí àwọn DSS àtàwọn gbogbo bí ọ̀rọ̀ yín ṣàṣìṣẹlẹ̀ lé wọn gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ báyìí wọ́n ní bàbá tún ti padà sílé ẹjọ́ o wọ́n ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kọkànlá oṣù kẹta yìí ọdún 2025 ní agbẹjọ́rò fún bàbá wa Sunday Igboho Yomi Aliu sáànù ni wọ́n san lẹ́nu wọ́n san lẹ́jọ́ wọ́n ní wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ báyìí agbẹjọ́rò àgbà fún Nàìjíríà iléeṣẹ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àjọ DSS nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n pè lẹ́jọ́ wọ́n pè wọ́n lẹ́jọ́ bẹ́ẹ̀ náà ni ẹjọ́ tuntun lélẹ́yìí o nítorí ńgbà tí wọ́n gbọ́ ẹjọ́ yẹn ńgbà náà 500 billion naira ni bàbá wa béèrè fún damages wọ́n pààyàn lé wọn wọ́n bà lé wọn jẹ́ wọ́n náà ráwọn nǹkan ìjà olóró tí bàbá sì ní rárá kò sí ní tó jọ ẹ ṣèwádìí kẹ́ ẹ fi ẹ̀rí ẹ̀ hàn pé ọ̀dọ̀ àwọn lẹ ti kó kínní àwọn tẹ́ ẹ pa tẹ́ ẹ tẹ̀jẹ́ wọn lẹ́ǹkọ́ àwọn náà lẹ́bí wọ́n nígbà náà ilé ẹjọ́ dájọ́ pé kan fún bàbá Sunday Igboho 20 billion naira wọ́n bá láwọn ò gbà àwọn ò tún ẹjọ́ ìpèsè pé gbogbo àwọn táwọn gbé lọ ilé ẹjọ́ gbogbo tó sì wà nù ìwé ìpẹ̀jọ́ náà rí o. àkọ́kọ́ ni wípé wọ́n ní àjọ DSS tẹ ẹ̀tọ́ Igboho mọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n ní bóyá gbójúmọ́ bí ilé ẹjọ́ gíga ṣe kó gbogbo àwọn atótónu tí bàbá wa kọ́kọ́ ṣe lálàkọ́kọ́ tán fi wá ní kán máa san 20 billion fún wọn. lẹ́lẹ̀kẹta wọ́n ní lẹ́tàǹtagbá wọ́n làwọn fẹ́ mọ̀ pé jàǹgbára táwọn ń jà àwọn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé orí ẹ̀tọ́ àwọn náà wà gẹ́gẹ́ bí òfin African Charter bó ṣe fi lélẹ̀. ẹlẹ́kẹrin wọ́n ní àti pé bóyá ilé ẹjọ́ náà wọ́n ṣe àyẹ̀wò fínífíní lórí àwíjàre Igboho kó tó di wípé wọ́n dá ẹjọ́ tó gbé ìjọba àpapọ̀ wọ́n náà fẹ́ mọ gbogbo ẹ̀ àwọn ó tún ẹjọ́ ìṣe 20 billion tẹ́ nìkan rè fáwọn kò jọ́ àti wípé bẹ àwọn báyìí tẹ́ kó èébì yín jẹ lórí ìṣẹ̀lẹ̀ yẹn nítorí ẹgbógun ti àwọn dífẹ́ǹdì ìran àwọn ni. gẹ́gẹ́ bí amòfin Aliu bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ìyẹn agbẹjọ́rò bàbá Sunday Igboho wọ́n ní àwọn gbé ẹjọ́ ìkalẹ̀ láti rọ ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà pé kó pàṣẹ fún gbogbo àwọn tí Sunday Igboho fi ẹ̀sùn kàn láti san àwọn owó gbàmọ́bìnú owó ìtùnú tí ilé ẹjọ́ gíga ní kí wọ́n san lẹ́yìn tí wọ́n pa èèyàn méjì nílé wọn tán sì bà gbogbo dúkìá jẹ́ wọ́n tún gbẹ́sẹ̀ lé owó. kódà ní báyìí ẹja dọ́dọ̀ Lande wọ́n ní to err is human but to forgive is of God. Ọlọ́run ní dáríjì gbogbo wa gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá ẹlẹ́ṣẹ̀ gbogbo wa. Lande ti jáde Ọlọ́run ti dáríjì bàbá tí tó bá yàwó rẹ̀ sùn. Thank you so much everyone for your concern and support. I want to use this opportunity to say Baba T, I swear to Almighty Allah, from the bottom of my heart, I forget and forgive. God bless you, my brother. One love. Ó dà bẹ́ẹ̀ yọ̀ọ̀dà fún ẹja wá kó ń bẹ̀ ká dé Ọ̀yọ́ bàbá ọ̀wọ́ adélẹ̀ ń wò yìí wọ́n ra ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́ yọ̀ọ̀dà fún ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ yọ̀ọ̀dà fún ẹ̀ ọkùnrin làdá ọkùnrin ti dènù ẹ̀ ń bá fojú ànáwó kú ẹ̀ bọ́lá ó bọ́lá sọ o akí bàbá wa o Aláàfin of Ọ̀yọ́ tuntun. ẹjẹ́ àti bẹ̀dẹ̀ Oǹdó Àkúrẹ́ gangan olúùlú Oǹdó là ń lọ níbi tá a ti gbọ́ wípé ìwọ́de mọ̀ sí ń lọ ìfàǹfà wọ́n mọ̀ sí ń fà kó tí ì tóra wọn àná lámúròyìn kan wá fún yín lórí gbogbo bí ìjọba ìpínlẹ̀ Oǹdó ṣe jáde tán ní irọ́ ni àwọn ajínigbé ò gbé èèyàn àwọn Fúlàní ò pa èèyàn ṣùgbọ́n àwọn aráàlú ti wá jáde síta wọ́n fọ́n gan pátápátá ni wípé kílẹ̀ ń sọ lẹ́nu tí ò dùn mọ́ yín lẹ́nu àwọn dọ́dọ̀ yín àwọn kéwé àwọn gbé plákáàdì àwọn fẹ̀hónú hàn ẹ wá ń parọ́ fáwọn èèyàn pé wọ́n pa èèyàn wọ́n pa àwọn èèyàn pé àwọn sọ̀fíọ̀ náà tàn jí lọ ń kọ́ táwọn ajínigbé láwọn gba 100 million tán wá ké sí yín tẹ́ ẹ bá gbọ́n tí agbẹnusọ ìjọba Oǹdó fi dán lórí kọ́mọ lọlé ó ní wọ́n mọ̀ ń pa àwọn tán jí lọ ó láwọn olórí wọn nìkan lọ bí
pé àwọn ní intelligence pé àwọn olórí wọn pé àwọn ò ní ìbọn dá sí nǹkan kankan rè fẹjọ́ sun ọlọ́pàá àti pé gbogbo ẹni tí ó bá lọ sóko ní ìsìn iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ọdẹ iṣẹ́ gbogbo tó bá ní iṣẹ́ nínú oko iṣẹ́ surveyor wọ́n ní ẹ̀rì kọ́kọ́ máa dé ọ̀dọ̀ àgọ́ ọlọ́pàá náà kẹ́rì ìbéèrè fún ọlọ́pàá tí ó tẹ̀lé yín lọ́nú òkun mu ni pàgà ẹ sọ ilé ìtàn ó dáa ẹ gbọ́ nínú àkójọpọ̀ ìròyìn o akànníkàfilé ìtẹ́lẹ̀ ni à ń dami iwájú omi tútù sí ni ká lè tẹ̀lẹ̀ tútù ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kò bá kùn gbé ọ̀rọ̀ àlùfànṣá tí ìpínlẹ̀ Ondo tó fi ń dá àwọn ọmọ Ondo lóhùn táwọn èèyàn sì ń sọ wípé bẹ́ẹ̀ bá tó gbèjà wọn tẹ́ẹ̀ tó dáàbò bò wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́nu manifesto yín ńgbà tán dìbò fún yín kí lẹ wà lórí oyè fún kì í tó báyìí táwọn òyìnbó fi máa fipò lẹ̀ tán máa resign ẹ lójú ti kọ́bọ̀ bóyá gómìnà wọn ló wá rán ẹni iṣẹ́ tá ń sọ̀rọ̀ gangan gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀bà pàdé inú àkójọpọ̀ ròyìn lónìí ó lẹ́tíkẹ́ nǹkan kí ẹsẹ̀ ràgó. ẹ náà ni ayábàrà àti ọ̀dọ̀ Natasha lórí ìròyìn tá a mú àfihàn lánàá tó gba UN lọ ìyẹn United Nations àwọn èèyàn ti ń sọ̀rọ̀ àwọn kan ń bú àwọn kan ń sọ̀rọ̀ sí i very dark man náà àtẹ fọ́nrán ẹ̀sìn nìsín òun náà sọ̀rọ̀ sí i ṣùgbọ́n àwa náà sọ ti wá lé inú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ti bí ní abala lérèfé láti tẹ fọ́nrán very dark man sí bẹ́ẹ̀ náà ni UN ti wá fún lésì báyìí èsì wo ni UN fún inú àkójọpọ̀ òròyìn lẹ́ẹ̀tì gbọ́ ẹ bá ń tẹ́tí very dark man sí ká gbọ́n tó sọ náà bó tiẹ̀ jẹ́ pé ó wà lẹ́yìn Natasha ṣùgbọ́n ó ní ìgbésẹ̀ tó gbé ó ló mẹ́hẹ̀. All right, so Senator Natasha Akpoti-Uduaghan, you are making a big mistake and you are taking a wrong move. Whoever is advising you is just lying to you. You need people that will tell you the truth. You need strategists around you. So I just watched a video where Senator Natasha Akpoti have taken the matter that is going on between herself, the Nigerian Senate and the Senate President Godswill Akpabio to the United Nations to go and report. According to her, that she's being oppressed and there is abuse of power in play. Now, while I commend Senator Natasha for standing up for herself and also being an inspiration to the girl child around the world, telling them that, hey, stand up for yourself no matter what. At the end of the day, I'll still tell you the truth. You are chasing shadows. Because this United Nations you went to report now, they cannot do anything. I don't know if you are thinking that if you go there, there will someone Godswill Akpabio and they will tell the Nigerian Senate to reinstate your seat, and they can't. They have no power to do that. Or maybe they'll come put a travel ban on Akpabio. They cannot do him anything because their power limits them to a lot of things. The only way they can talk about a country or come into a country is when that country is a threat to international peace. That's when they can say, okay, yes, this country now is a threat to. They deal with international countries on peace majorly. Now, let me give you an example why they cannot do anything. When Boko Haram, they buy people for Nigeria, bomb there, carry Chibok girls. The United Nations don't do anything. You know why? Because Boko Haram is not a threat to international peace. It's a threat to the peace of Nigeria. So they come out their hand, concern them. Nigerian government face your problem. The highest thing they did was to send aid, food aid, medical aid, and all that to the people of Borno. That's the highest they can do. So this one that you are going to that place to go and do, they cannot do anything. Even if they now pick interest in this case, and they now summon Godswill Akpabio, it will still not go and nothing will happen. Because their power cannot override the power of the Nigerian Senate. Again, if you go look at the weakness of the United Nations, you will see enforcement is one of their weakness. Do you understand? Now, Senator Natasha, another mistake you are making is this, right? You don't have a team that planned this whole thing. You are a politician. Act like a politician. You are a politician, like a politician. You see, when you do Roman, you act like Roman. Normally, you are right. Senator Akpabio is supposed to recuse himself from that seat and submit himself to the Senate committee. But this is Nigeria. This is Nigeria. And that is why you need to act like a politician. You know the time we're supposed to strike these people? You know the time we're supposed to carry this matter come up? 2027 election. APC go to look for good name. You go hit them with this one. People start seeing reasons why we're not supposed to vote for APC again. Oh. ó dá ẹgbẹ́ ìgbàmọ́ lẹ́nu níbi tó sọ̀rọ̀ dé yẹn ó ń sọ pé Senator Natasha try ó ní ṣùgbọ́n ìgbésẹ̀ tó gbé yìí ó ní kò lè wọ́ọ̀kì fún ó ní ó kàn rìnrìn àrè lọ ni pé UN ò lè help ẹ̀ ó gbìyànjú ó try òótọ́ ní bàbá wò dáadáa ṣùgbọ́n ibi tí very dark man ti mẹ́hẹ̀ ni wípé kò lè sọ eléyìí tó sọ last tó ní kó sọ the political game kò lè sọ the political game ní tó ṣẹlẹ̀ ní at time tó ṣẹlẹ̀ ní torí ẹ̀ náà lẹ́sìn mọ̀ pé ìdí òótọ́ ló wà natural ni tó bá ti ń postpone ẹ̀ tó ti ń ṣe kinní ajẹ́pọ̀ tí òun náà ti ń fi ṣe politics nìyẹn
ẹ sì mọ̀ pẹ́sùn tó fi ń kàn nìyẹn ń sìn páwọn opposition ló ń lò very dark man tó ń sọ̀rọ̀ bí ọmọdé ni ọ̀rọ̀ ẹ̀ máa ń correct o mo sì gbé fún gan-an ni ṣùgbọ́n eléyìí tó sọ yìí ó mẹ́hẹ̀ díẹ̀ wá fẹ́ mọ tèmi lérò àbí ẹni mo wà lẹ́yìn Natasha ọ̀dà gbọ́ ohun tí mo lérò ṣùgbọ́n tèmi mọ̀ ni wípé ibo kan dá Akpabio láre ṣé ẹ rí orúkọ rẹ̀ tó ti fọ́n kálé ayé ẹ bá mọye news room tó ti gbé tẹ́ ẹ bá mọye àwọn èèyàn tó ti ń sọ̀rọ̀ nípa internationally tẹ́ ẹ bá mọ exposure tí kìíní yìí ti ní báyìí pẹ̀lú bí Natasha ṣe lọ ọbẹ̀ ojú tá fi ń wo Akpabio báyìí yóò take a long time kó tó lè tún orúkọ rẹ̀ ṣe mo sì mọ̀ pé tẹ́lẹ̀ ń tọ́ ni wọ́n ti phone pressure ó ní ìdógún ó ní Natasha ń phone pressure ńgbà tí Natasha ò tí ì lọ UN ní ìsìn tó wá lọ UN àwa náà mọ̀ pé UN ni ò lè ṣe nǹkan kan wọ́n lè fọlọ́pàá mú Akpabio ṣùgbọ́n sórí ààrẹ Tinubu ò ní fẹ́ kí nǹkan kan ba orúkọ ìṣèjọba tóun ṣe jẹ́ ó sì mọ̀ pé UN náà ti lọ ń tọrọ owó náà ti lọ mọ́ bẹ̀bẹ̀ pé ẹ dárí gbèsè wa jìn wá UN lágbára wọ́n lè mọ́ fagídí mú yan wọ́n lè mọ́ ní dandan gbì ṣùgbọ́n òfin wà ńlẹ̀ wọ́n sì mọ̀ bọ́ sí ń penalize oníkálukú wọn tán bá bẹ̀rẹ̀ pẹ̀lú economic war ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ni ẹ̀wọ̀ ilé wọ́n lè mọ́ fún Akpabio ní wọ́n lè bẹ̀rẹ̀ sí deny ọ̀pọ̀lọpọ̀ àwọn senator yẹn ní kíní ní visa ẹ̀rín tí ó ṣẹlẹ̀ kí gbogbo àmọ́ wò ó kì í ṣe agídí náà fi mú wọn gbọ́ kúlẹ̀kúlẹ̀ náà àkójọpọ̀ ọ̀rọ̀ ìtẹ̀mí kan ni wípé kí Natasha lẹ́rìí tí ò bá lẹ́rìí yóò lé o mo fẹ́ kẹ́ ẹ máa rántí ọ̀rọ̀ mi báyìí ó gbẹ̀yìn tẹ́ ẹni mò ń gbèsè Natasha lẹ́yìn tó bá di ọjọ́ yẹn máa rán yín létí o tí ò bá mú ẹ̀rí gidi jáde àwa gan á kọ̀yìn padà sí nítorí ó fẹ́ bá yé ọkùnrin jẹ́ ni ṣùgbọ́n tó bá lẹ́rìí ní ìtànjà fún ni pé wọ́n fún láàyè láti fi ẹ̀rí ẹ̀ hàn tó yẹ kí Akpabio step aside kó lè fi ẹ̀rí ẹ̀ hàn ìyún là ń jà fún a sọ pé tó bá dọ̀la bọ́rọ̀ báyìí tá a rí pé Akpabio ló jàre à ń bá Akpabio lọ́nu o torí ibi tí òtítọ́ bá ti wà làwa ń lọ. ẹ̀rọ ni nínú ìròyìn lónìí ẹ bá fubara pàdé ààrẹ Tinubu sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí fubara wọn lòun ló fà á àwọn pé wọ́n ní ṣùgbọ́n kò gbọ́ràn sàn lẹ́nu ní ìsìn ọ̀rọ̀ ti bẹ́yìn ó ti bọ́ sórí Supreme Court tó ti dájọ́ kórè tẹ̀lé òfin Supreme Court nínú ìgbésẹ̀ tó náà wàá gbé pé kò ń tẹ̀lé òfin Supreme Court ló bá ní kò ń tọ àwọn lawmakers sí ti Wike lọ náà bá tilẹ̀kùn mọ́ wọ́n tilẹ̀kùn mọ́mọ́ nílé wọ́n tilẹ̀kùn mọ́mọ́ ní wọ́n ti fi kọ́kọ́rọ́ pamọ́ wọ́n tilẹ̀kùn mọ́ wọ́n fi kọ́kọ́ ikọ́ ń tẹ̀yìn èèyàn tó ń sọ lábẹ́ kámẹ́rà ń bẹ̀rùn níbi ẹnu ọ̀nà lẹ́nu géètì tó àti jẹ́ wọlé wípé ta ni ó ṣílẹ̀kùn fún ó kàn sí ewa ni gbogbo ẹ̀lẹ́gbọ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ọ̀dọ̀ láti bẹ̀jẹ̀ Adékòròdú ọwọ́ bá olè àdìbò olè ajá gan rẹ̀ gèjẹ tí lọ ń jí transformer rí o ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ níjẹ̀dẹ̀. Guam kínní Balógun Jẹ̀dẹ àbí ló fẹnu ẹ pé Guam Balógun Jẹ̀dẹ jẹ́ tánìkejì. Ìjàgbá Taiwo Samsudeen alias Ìjàgá tánìkẹta Wálé bónìyẹn ń gbé Ìpakàn Wálé kínní tánìkẹrin Yaosi ibo nìyẹn ń gbé Ìjẹ̀dẹ̀ ni Yaosi sọmọ Ìjẹ̀dẹ̀ ni àbí ọmọ Ìkùn ni ok so transformer ilé ilẹ̀ wa tú lórí ẹ̀ ní so gbogbo nǹkan tó wà nú ẹ̀ ńkọ́ ẹ ti gbé lọ wọ́n ti gbé lọ àbẹ́ ẹ ti gbé lọ ẹ ti jọ gbé lọ ìwọ nìkan ni ọlọ́dẹ mú ìwọ nìkan lọ ọlọ́dẹ bíbà mú so mélòó lè transformer ìtẹ́ ti tú nínú àdúgbò wa yìí má parọ́ nínú ibi tá a wà yìí sọ pé o ti náwó sí kan bẹ́ẹ̀ yẹn. níjọ́ tí a fẹ́ ṣe yẹn èyí tí mo fi hàn yín yẹn ọjọ́ ta fẹ́ ṣe ọjọ́ yẹn náà. ìyẹn ti bẹ̀ yẹn. no tí òkè lọ́hùn yẹn. tíwájú ọ̀dọ̀ yín. tíwájú ọ̀dọ̀ mi. níbi tí mo fi hàn yín. ọjọ́ ta fẹ́ ṣe yẹn nǹkan bí last week náà là ń ṣe ọjọ́ ta fẹ́ ṣe
wájú padà nìyẹn. Ó lọ dúró ti bàbá security yẹn náà ni. Ó wá dúró de sí kí ọlọ́dẹ ti wà ládùúgbò so a lè mú mọ́lẹ̀. Ṣé ń gbọ́ bàbá? Tinú. Ọjọ́ yẹn la ṣe tọ̀hún yẹn. So wọ́n ti tún nǹkan tó wà nù yẹn náà. Wọ́n ti padà láìsẹ̀ ó ti lọ. Lọ́dọ̀ Ìbàdàn. Àwọn oníṣẹ́ kíní kan ló fi hàn mí. So nígbà tẹ̀sí yẹn 2 weeks lẹ wá ṣe bí lẹ wá ṣe léyìí lẹ́yìn ti sálẹ̀ ọ̀nà ọ̀dọ̀ mi ńkọ́ yóò mọ̀ nípa yẹn kò dẹ̀ sí mi tó mọ̀ nípa ẹ̀ tó bá dé police station bóyá lè jẹ́wọ́ fún wọn àbí. Ta ló ń gun òkè ta ló ń gun orí bí yàwó sí àti wálé. Ṣé wọ́n mú bọ́n lọ́wọ́ àbọ̀ wọ́n mú bọ́n lọ́wọ́ wọ́n ní bọ́n bẹ́ẹ̀ àwọn yẹn ló ń gun òkè tán tú gbogbo nǹkan tó wà nù ẹ̀. Ládùúgbò lọ́hùn kò ń ṣe bí ló ti ń ṣe security ibo ló ti ń ṣe security ọlá pé ẹ má bínú ọlá pé ó ń ṣe security ní ibo kí lorúkọ àdúgbò yẹn Ìlúpéjú kí ni Ìlúpéjú Central ibo ló ti wá jí nǹkan bì Ìlúpéjú kí ni Ìlúpéjú phase 3 Ìlúpéjú phase 3 lẹ ti wá jí nǹkan àbí bẹ́ẹ̀ ó dẹ̀ ń ṣe iṣẹ́ ọlọ́dẹ ní Ìlúpéjú Central so ẹ kàn dẹ̀ cross ẹ kàn boundary wa náà ni so ẹ kàn cross wá síbí iṣẹ́ wo ló kọ́ electrician náà ló máa ń mọ irú iṣẹ́ yìí so tó bá dé station kó lọ ṣàlàyé fún wọn. Ọ̀rọ̀ ẹja dọ́dọ̀ ọmọ mi o àwọn onígèlè yìí skẹ́ńtẹ́lẹ́ ẹjọ́ mà eléyìí kọjá gèlè ó dàbí kanopi. He says there's no in winter, the warm to swell the rain, the breezes and the sunshine, and some free freshy rain. All good things around us are sent from heaven above. Then thank the Lord, oh, thank the Lord. Ó dá ìyá akọrin olùgbàlà ẹ ṣeun sí òun ẹjẹ́ àbọ̀dì sọ́dọ̀ very dark man lẹ́ẹ̀kan sí ṣùgbọ́n lọ́dọ̀ lẹ́gẹ́ là ń lọ lẹ́gẹ́ lòun ti dáríjì very dark man lórí ọ̀rọ̀ Ṣèyí Tinubu ẹjẹ́ àgbọ̀dì tó ṣe dáríjì o. At making early today, I even think that he came to come and fight, of which he came with level of what? Level of peace. I mean, at the para, and they say, what I'm going to come do for here. But I can't say, now peace level. And person may not follow me fight again. Why I go to follow and fight? No, you don't follow me fight, I go follow you fight. Now so them train me for my own family. Adam's family, now so will be. So, he even said I should call out 2 of my singles come out, that I should come and tell them what they want. He wants to support them, both gender. And he promised to send 500K to one lady that call out during the live. So, very dark man, keep doing good work. One love, we appreciate you for what you are doing. But please, don't come to that place again. Those people you have mentioned their name, please. Now my territory, please. Now my territory, don't come. You understand? My brother, I'm not a small boy. I'm 41 years old. You're about to clock 30 years old. You, day or day, make a name my day. But we are friends, though. Please don't go. You understand? So we are good. Very dark man. Ciao, ciao. Bye. Abẹ́ẹ̀rí nǹkan àjọjẹ ní dùn lẹ́gẹ́ náà ń sọ̀tà ló wọ́n sàti parí ìjẹ́jẹ́ wá lọ sílé ìgbìmọ̀ asòfin kákan fún yín ní fẹ́rẹ́ jogi lórí ẹ̀ torí pápánbárì ìròyìn gan ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lórí ọ̀rọ̀ 50 billion ṣùgbọ́n kété tọrọ 50 billion ṣẹ́yọ ní ilé ìgbìmọ̀ asòfin tó dá òhùlẹ̀ náà la gbọ́ wípé ààrẹ Tinubu wọ́n ti ní kí gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ kan wá pàdé àwọn l'Àbújá ẹ mọ̀ bọ̀ agbìyànjú ká parí ti Rivers State láàrin Wike àti Fubara ń gbà náà kó tó di pé ó di iṣu atayanyan tó ń gbéra wọn lọ ilé ẹjọ́ wọn dáhùn ṣùgbọ́n ẹ̀yin náà ẹ jẹ́ àfún yín l'opportunity ẹ wá rojọ́ fún wa ẹ sọ ibi tí ti ń dùn yín ẹ bá wá bá yín fẹnu sí i gẹ́gẹ́ bí Lagos boy bàbá àṣàlẹ̀ yín wọ́n ti wá lọ báyìí á jẹ́ yín lábọ̀ lọ́la ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti 50 billion tán ní Miranda tó ná fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin nígbà tí wọ́n yọ ọba sá gbogbo ẹ̀ náà láàfún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn ẹ má bá ń kálọ̀.
àlọ́ o àlọ́ ibà àlọ́ àpamọ́ yín náà dé àlọ́ o wọ́n ní ta ni ọdẹ tó wọnú oko tó rò pé ẹran lòún fẹ́ pa ẹran di tó dé èèyàn mọ́ lọ́wọ́ tó sì bẹ̀rẹ̀ sí ní kọrin kì í sáàlọ́ o orin kan ni mo fẹ́ fi mú àlọ́ jáde wọ́n wà kọ fún yín ìyá wa mama dọ́là àwọn náà fi orin ìránṣẹ́ sí a tẹ́ bá ti ń rí Abọ́láńlé Ògúndọ́là ìgbà míì mo máa ń sì wọ́n mú sọ́kùnrin ẹ sáàmọ́ bínú sí mi owó ni mo máa ń rò lórí nínú ọpọlọ mi mú akọrin kan fi ránṣẹ́ sí wa wọ́n rí tí gbogbo wa tá a mọ̀ ni. Ó dá aláwọ̀ orin folk song wa tòní tí ìyá wa Ògúndọ́là màmá dọ́là kan fi ránṣẹ́ sí wa ó náà ni ọdẹ máa pa mí òye tẹ́rẹ́ àlùmọ́ǹjà ọdẹ máa pa mí òye tẹ́rẹ́ àlùmọ́ǹjà bí o bá pa mí o péjò ńlá tẹ́rẹ́ àlùmọ́ǹjà ó wá pò Olúrẹ̀mí arẹwà ejò ẹgbọ́n Olúrẹ̀mí mi ò dárúkọ èèyàn kankan ẹmọ́ rò pé bóyá àti ẹ̀mú bá wí o orin táwọn kọ́ fún akéèké ni o ó pò Olúrẹ̀mí arẹwà ejò tẹ́rẹ́ àlùmọ́ǹjà tẹ́rẹ́ o tẹ́rẹ́ àlùmọ́ǹjà orin sì ń dùn mọ́ mi. Àwọn orin táwà bá nù wọn ọmọ òde sí wọn lè mọ̀ wọ́n rò pé bóyá èèyàn dá wákà ní àbọ̀ èèyàn sun rárá tó bá kọrú ẹ̀ létí wọn. Ó dá àwọn ọmọ kí n káàbọ̀ orin náà ni mo fi kí mo fi kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n mo fi kí n káàbọ̀ sínú ètò lónìí ọjọ́ 12 nínú oṣù kẹta ọdún 2025 kẹrẹkẹrẹ a tún wọ ìdajì oṣù kẹta lọ́nu abẹ́rẹ́ nǹkan adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́mi wa ò lọ sí o yá wa màmá dọ́là ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀sìn kọ́ wa lórin folk song náà tẹ́ ràn wa létí èmi náà lọ́wọ́ yín ó dáa níkọ̀kún èjèèjì àwọn àmọ́ domi tútù wájú kálẹ̀ tẹ̀lẹ̀ tútù wọ́n mọ̀ ṣàpèjúwe àwọn àdírẹ́sì ibi tá à ń lọ lónìí ibi tá à ń lọ òjìnà ibi tá à ń lọ pọ̀ á sì atótónu tó pọ̀ lórí ọ̀rọ̀ àpàdé àwọn èèyàn ti pè mí àwọn kan ti àtẹ̀jíṣẹ́ sí mi wọ́n ní ẹ mọ́ tara yín Natasha àbọ̀ ọ̀bẹ jẹ́ kọ́kọ́ kíra mi ibà ròyìn náà ní ibà yànnàná ibà sánáwọlé ibà ṣàlàyé ibà kanjọ́ abẹ́ǹkó èmi náà ní ibà ìfẹsowápọ̀ ibà bayọ̀pọ̀ tiẹ̀ ibà rìn nísàn kan náà lọ tààràtààrà mọ́ yàsọ̀tún mọ́ yàsọ̀sí orin kan sì wà sí mi lórí akọ̀yìn lọ́la akọ̀ àbí kí n kọ́ ní ìsìn ẹ mọ́ yà sọ́ọ̀tún ẹ mọ́ yà sósì ẹ mọ́ yà sọ́ọ̀tún ẹ mọ́ yà sósì ibi ń bá wí ni ẹ mọ́ wí tí ń bá wí ni ẹ mọ́ wí ọ̀rọ̀ tí ń bá wí ẹ ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ tí ń bá wí ẹ ò gbọ́dọ̀ sọ Coca-Cola rọ́fà àdìtì lórí kan ní ibà kókó náà tá à ń rọ́fà àdìtì yín náà nígbà yín sọ̀rọ̀ èmi ní ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà ayẹ́ lè pè mí ní ibà Natasha bukùsù orúkọ tẹ́ẹ̀ni pé tó bá ti jọmọ́rọ̀ justice tó sì di òdodo mú torí àlàá náà ṣe ń bẹ Natasha jọ gbogbo gbèsè tó ń gbé rí i dájú pé o ní ẹ̀rí o bó o bá lẹ́rìí á kẹnubọ̀ ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Natasha lónìí pàápàá jùlọ pẹ̀lú UN tó lọ́hun èmi náà ní ibà rìn gínigíní tí kú mi àti kú yù rìn gínigíní ẹ lè pè mí ní ibà òpáka ọkọ̀ òpèké èmi náà ní ibà kéde fún Yorùbá ní sọ̀káfàtà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mójú wa kojú lónìí o torí Ọlọ́run ni kì í ṣe èèyàn kì í ṣe agbára wa o èèyàn máa ń dájọ́ sí nǹkan tí ó yẹ ṣùgbọ́n Ọlọ́run òdì ó yẹ kò jẹ́ kípàdé wa ó yẹ adúpẹ́ pé ogun bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi tẹ́ ń fi ọkàn kan bá mi lọ àwọn tí ń bínú tó bá tún yá wọn inú wọn ó tún dùn Ọlọ́run ni pé a lè mọ́ bínú síra wa lórí ìkànnì yìí ẹlòmíà ní ẹ̀ ń fojú pamí rẹ́ ẹlòmíà ní ẹ̀ka mẹ́sẹ̀jì mi tó bá tún yá tó bá ti lọ ẹ̀tún rí wọn á tún padà wá kí sóògùn Ọlọ́run ni ibi tọ́lọ́run ká ìmọ̀ rèé kó wá àṣojú ṣàájú sí èèyàn kankan ní favoritism sí èèyàn kankan níwọ̀n òré èèyàn kankan rínú gbogbo wa tá a wà ń bí nídìí èyí gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń bínú náà sáà máa fọwọ́ wọnú ẹ̀ máa rántí wípé ọmọ yín lélẹ́yìí o ẹ̀yin Ọlọ́run sì fi tì mí ó fà mí léyìn lọ́wọ́ ni bẹ́ẹ̀ bá wá bínú lọ ó lẹ́sìn jíṣẹ́ fọ́lọ́run pé ọmọ bọ́bì tán fàlẹ́ ọlọ́wọ́ yìí ọmọ bọ́bì tán fàlẹ́ ọlọ́wọ́ yìí bó ló ṣe ṣe. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibà ìfẹsowápọ̀ yín náà ni àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn gbogbo lè tẹ́ nínú abala lérèfé kí ni o ojú wíńdò láti yọjú eléyìí láàmú ọgbẹnu ọ̀nà táàmù fi ṣàpèjúwe ọ̀rọ̀ fún ara wa lórí ọ̀rọ̀ Natasha náà láti bẹ̀rẹ̀
ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ eégún aláré ó ti wá dé tán báyìí ó ti já jó wọn lójú. wọ́n fi ṣeré tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ fi ṣàwàdà wọ́n fẹ́ fi ṣe kọ́mẹ́dì wọ́n trivialize ẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà kan náà àwọn obìnrin kan náà mú fọ́nrán wọn bọ̀ wá fún yín tán náà kóra wọn jọ wọn láwọn ṣe press brief níbi tí Natasha tó ti gba UN lọ lórí ọ̀rọ̀ bí ó ṣe dáa ṣé ẹ rí àwọn kóra wọn jọ wọ́n wá ń pe Natasha ní aláìlójútì wọ́n wá ń bẹ Àpábí on behalf of obìnrin. mo ní gbogbo ayé ló mọ̀ pé wọ́n kó ẹ̀yìn ìjọ ní kí ló dé tó yẹ pé láàkó ní Nàìjíríà wọ́n máa ń parọ́ tanra wọn wọ́n máa ń ṣe ìpàdé àbí wọ́n máa ń ṣe àkórajọpọ̀ irọ́ lórí irọ́. gbogbo wa la mọ̀ pé gbogbo nǹkan lẹ ti sọ ní politics. àwọn tó náà jáde ṣe press brief wọ́n mọ ìtumọ̀ ọ̀làjú ní fìyà jẹ wọ́n làjú. ọ̀tọ̀ ní kéèyàn kàwé bàbá mi kan ní mọ́ sọ láti Spain. ọ̀tọ̀ ní kéèyàn kàwé àwa Yorùbá kàwé ọ̀tọ̀ ní kéèyàn làjú a sì làjú. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran tán kó wa ti yẹn wọ́n làjú. ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ Natasha ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ wọn ló ń rìnrìn àrí káàkiri wọ́n ní kò jókòó síbi kan ó fẹ́ bara rẹ̀ jẹ́ ó fẹ́ ṣe kinní kan pé àwọn UN ò lè help ẹ̀ àwọn IPU ò lè help ẹ̀ mú ní bọ́n help ẹ̀ àwọn nǹkan kan ó jẹyọ látara ìgbésẹ̀ tó gbé. abẹ́ ẹrù pọ̀rọ̀ kékeré ni ẹrù pò mú kékeré ni tó fi sọ wípé this injustice will not be sustained. ó mọ ibi tí ó lọ ó mọ ibi tí ó rìn ó sì gba UN lọ bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe automatic ticket wípé kán dá ẹnìkejì lẹ́bi àwọn yẹn náà ó gbọ́ sáìdì ẹnìkejì àmú fọ́nrán ibi táwọn náà ti dá Natasha lóhùn akánjú múròyìn àná wá fún yín nítorí ajá àbalẹ̀ ní táìm tá a fẹ́ jù òyìn gangan ló jáde a rìvásì ẹ̀ díẹ̀ ni tá a sáré fi kún lẹ́fi rí tàná yẹn o bá a bá ṣe mú wá fún yín lónìí yóò ti stale nítorí ẹ̀ ìdáhùn táwọn UN fún IPU á mú wá fún yín bẹ́ẹ̀ náà ni àyànnàná gbogbo bí ọ̀rọ̀ yìí bí ó ṣe bá ojú bí ó ṣe bá mú bí ó tún ṣe bá ìjọba ààrẹ Tinubu tán gan bá ń wòran tán bá tètè dá sí torí yóò kó bá wọn lọ́dọ̀ UN. gbogbo ẹ̀sùn tí ọmọ Nàìjíríà sì ń trivialize tán sọ pé ẹjọ́ ẹgbẹ́nu kúrò lórí kínní nǹkan gidi wà tó yẹ kán mú sọ àìmọye nǹkan gidi wo kẹsùn tó wáyé kọ́rọ̀ Natasha tó wáyé nǹkan gidi wo lágbọ́dọ̀ tẹ̀ tí ń pariwo lé àwọn sẹ́nítọ̀ yín lórí nǹkan gidi wo ni wọ́n gbé ṣe nínú òfin fún ẹ̀yin ọmọ mẹ̀kúnnù nǹkan gidi wo lẹ̀ ń retí lọ́dọ̀ wọn tán sì ti ṣe agbọ́ ti national anthem táàrẹ Tinubu gbé lọ́dọ̀ wọn ṣe ń tẹ́ ń retí nù ìyún àwọn nǹkan ńlá tẹ́ẹ̀fẹ́ kan wọn mójútó rí lánàá náà rè wọ́n tún ti tọwọ́ bọ̀ pé kán fagilé àwọn ibi tán ti ń wo àwọn fíìmù òhò. mo ní sẹ́yìn òun ló kàn ìkú kí ni fíìmù òhò ṣe pẹ̀lú kíní tó ṣe pẹ̀lú ẹkọ́nọ́mì Nàìjíríà. in fact ẹmọ́gẹ̀ntàn yìí fíìmù òhò yẹn gan ó ran ẹkọ́nọ́mì Nàìjíríà lọ́wọ́ bẹ́ẹ̀ ràmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ rí pé that bill kò ní rí light of the day ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn fúnra wọn wọ́n bá yẹ fóònù wọn wò yẹ̀bẹ́yẹ́bẹ́ náà yàtọ̀ sáwọn ti sàárẹ̀ àtàndọ́gbọ́n fẹ́ mọ́ ti sàárẹ̀ àwọ̀ torí wọ́n ti sọ̀rọ̀ sókè báyìí o ṣe rí ibi tí Nàìjíríà ń lọ yìí aṣáàdùpẹ́ pàwọ̀ ògbọ́n àbọ̀n rìnrìn àjò alọ́ọ̀dẹ níbi tán ní ìrìn àjò tán mẹ́nu lé tán lọ yìí ṣe rí ẹ ń bá ń fojú sùnkún wo nǹkan ní orí gbogbo ń tàn rí wọ́n ti jáde ní ìsinyìí o àwọn ti sàríà èmi ò ní ìfọwọ́sí pé fíìmù ọ̀nà ìhò ṣùgbọ́n ń bá ti dàgbà ní tó bá wù ló léwu ní tó bá ti mature tó bá jẹ́ wípé lọ́dún àwọn ọmọ kéékèèké tán àti 18 gẹ́gẹ́ bí òfin ṣe fi lélẹ̀ ni wọ́n ní kí NCC blọọkì kìíní wọn ṣùgbọ́n lọ́dún àgbàlagbà kí ló kọ̀ pẹ̀lú tí anybody bá wù báwo lórí fóònù ní ìsìn wọ́n ní lọ ra kíní rẹ̀ wọ́n ń download rẹ̀ tí ó wà lórí fóònù tí mi gan kò ní ìdíkó lọ sórí wẹ́bsáìtì wọn mọ́ ìmí ìbẹ́ bá dénú fóònù ẹ̀ báyìí ó wà ń bẹ bàbí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ìgbéyàwó nù ṣé irú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin kí ló kọ rẹ̀ Lande àtìyàwó rẹ̀ ní àbírú bàbá tí ò níyàwó lé ẹ mọ gbogbo àwọn tí ń wò ẹlẹ́mìíràn ń wò ó dáa kò kán anybody gbogbo tí ń bá wò ó wù mí ni mo wò ṣùgbọ́n ṣé nínú ebi ń pààyàn yàndẹ́ èèyàn Fúlàní fojú ẹmọye àwọn èèyàn tán pa tí Ondo State àkórí ìròyìn tòní yóò mọ wọnú ara wọn ni ó à ń bọ̀ lọ́dọ̀ àwọn aláàfáà náà tán ní
wọ́n gba sàríà láàyè mo ló mọ̀ ga òbí ìyà ńlá bá gbé ní sánlẹ̀ kékeré àmọ́ gorí ẹni. Ṣé òfin Nàìjíríà náà ni ó wọ́lẹ̀ tó yìí tẹ́ fi wá ń sọ wípé ẹ fi sàríà sínú òfin Nàìjíríà káàkiri? Ìmáàmù kan náà ló sọ bẹ́ẹ̀ láìpẹ́ yìí nílọrin. Ṣé yìí ò rí pófin Nàìjíríà ti fẹ́ẹ̀lì yìí ni? Ṣé kò sí fẹ́ẹ̀lì lóòótọ́? Ohun tó jẹ́ kírú àwọn yẹn máa lẹ́nu ọ̀rọ̀ nù. Àjọ gbogbo ẹ̀wà fún àjọṣe àpérò lórí rẹ̀ gbogbo ẹ̀ wọnú ara wọn lónìí ni látọ̀dọ̀ Natasha ẹ̀wò bí tá a ti sáré dé. Ó dáa á dé Oǹdó náà níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ Oǹdó ti ń yarí fún gómìnà wọn wípé ìṣebọ́sẹ̀ ń pa àwọn ìpọ̀jù bẹ́ẹ̀ náà ní Benue. Mo wo fídíò kan wọ́n sì ń gé èèyàn báyìí wọ́n sì ń gé tútù ni wọ́n sì ẹ̀ pa ni wọ́n sì ń fojú ara wọn hàn ní Nàìjíríà. Lárákùnrin yẹn ń pariwo tó kì í ṣe ń tán pa o ẹni tó ń ṣe narration sórí fídíò yẹn kò tí ẹ̀jẹ̀ agbọ́n tó ń sọ gan lábẹ́ ẹ̀bẹ̀ wọ́n sì gé orí ẹ̀ wọ́n sì ń gé láyà nígbà tó bá ń la ẹran ní àyà. Mo wò báyìí mo kọ́kọ́ fẹ́ níta ló sẹ́ǹdì kìíní sí mi ṣùgbọ́n ìròyìn náà ní ṣùgbọ́n mo ti delete ẹ̀ kúrò lè máa gbérù nǹkan bẹ́ẹ̀ káàkiri ń bí o mo ti delete ẹ̀ dànù. Mo ní báyìí lè gun àyà èèyàn ṣe le tó pẹ̀lú àdá sánbẹ́ gidi tán là tí ò tètè ṣí tán fẹ́ fa ọkàn ẹ̀ jáde. Mo ní inú fíìmù láti máa wo cannibalism tẹ́lẹ̀ àṣẹ Nàìjíríà gan-an àṣàn àgbẹ̀yìn gbogbo tá a máa ń wò kó jìnnà sí a réréréré inú fíìmù tó ti lè ṣẹlẹ̀ lóyìnbó nìkan ló ti lè ṣẹlẹ̀. Mo dé lóyìnbó gan mo wá rí wípé ìlú òyìnbó ó sàn ju Nàìjíríà yìnyẹn lọ. Kì í ṣe lọ́rọ̀ ẹkọ́nọ́mì nìkan lọ́rọ̀ gbogbo ìpáǹlé nǹkan burúkú tẹ́ rò pé ohun ìbò máa ń sọ yẹn ẹ máa ń ṣẹlẹ̀ àwọn apààyàn àwọn kìíní ewu láti ìrírí Nàìjíríà. Ìjọba ó sì máa wò náà ni bẹ́ẹ̀ bá tún dìfẹ́ǹdì ara ẹ̀ ó dogun Nàìjíríà ó dìfẹ́ǹdì ara ẹ̀ ó dọ̀ràn. Kí wá ní pẹ́rápẹ́rá tẹ̀ ń dúró dénú Nàìjíríà à ń pariwo òmìnira ṣé kò tí ì jájó yín lójú wípé òmìnira gangan yìí ó ní mínì? Kò tí ì jájó yín lójú àfi tó bá kàn yín sá kẹ́ ẹ tó wá dákẹ́ ẹ sì nílé sọ̀rọ̀ mọ́ nígbà náà àfìgbà tó bá kàn yín. Àfi tó bá lórí ọ̀rọ̀ tòǹdó yẹn náà làwọn kan ń sọ lábẹ́ comment section wípé ẹjọ́ wọ́n kàn ń pariwo ní ẹ jẹ́ káwọn èèyàn ráyè lọ oko wọn. Wọ́n dá lóhùn wọ́n fẹ́ ṣépè fún wọ́n ń kọ̀ sí ẹ̀ gan ni pé yóò kàn ìwọ náà. Sọ̀rọ̀ páwọn èèyàn kàn jáde láti wá máa parọ́ pé wọ́n ń pa wọn ni pé yóò kàn ìwọ náà yóò kàn ẹbí rẹ̀ kò sì ní dáńgbà náà learn the hard way nìyẹn máa jẹ́. Ó dá ẹjẹ́ àpò lórí ìyún gbogbo ọ̀rọ̀ Natasha náà ló mú wa dé gbogbo. Bàbá kò mẹ́wàá àdékòó níbi tá a ti gbọ́ wípé wàhálà tún ti ń ṣẹlẹ̀ o wọ́n ló tún ń rúgbó bọ̀ nílé ìgbìmọ̀ asòfin Èkó. Èmi tí ẹ̀ ń wo mẹ́sẹ̀ẹ̀jì kan ni mo rí pé wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ di March 17 kọ́ nìyẹn láàrin Ọbaṣá àti Miranda. Kí n tó kà tán mo bá wò sàlẹ̀ rẹ̀ mo bá rí tán ní wàhálà mi mọ̀ tó ń súyọ ọbọ̀ mo ní kí tún ni wọ́n nígbà tí Miranda láàrin 49 days tó náà fi jẹ speaker. Olóńgìní kò sí ilé ìdílé èkúté odidi 5 billion naira ló náà ti sáré ná tó fi ra mọ́tò 2025 model ló sì rà fún gbogbo ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní abálájọ tí gbogbo wọn ṣàṣẹ ń pariwo Miranda Ọbaṣá ti wá yarí ó ní yóò dá 5 billion yẹn padà o torí Ọbaṣá lòun recognize ẹ̀ gẹ́gẹ́ bí speaker ń tó mú tọwọ́ bọ inú àpò òṣùra sáwọn wò náà tẹ́ ti sáré jẹ ní lẹ́sẹ̀ ẹjẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọbaṣá mọ̀ tí ń sọ ó mọ̀ tí ń ṣe gbogbo wọn náà ló ní lọ́wọ́ o ṣùgbọ́n ẹjọ́ mo fẹ́ kẹ́ mọ́ bá mi fòye dé àwọn ìrìn àjò tá à ń rìn lórí ìkànnì yìí. Àwọn kan sì ń bi wá kí ló dé tá à mú gbogbo òròyìn àwọn olóṣèlú wa mo ní kò yé yín ni àti láàfin wọn pa àwọn ẹ̀dẹ́ bẹ́ẹ̀ sì ni àwa mọ́ gbàdúrà kan lórí ibi pé kọ́lọ́hún kọjú àwọn ọ̀tá wa síra wọn káwa fi ráàyè lọ. Àwọn èèyàn ní kí ló dé tí Natasha ń lọ UN tí ò jókòó jẹ́ tí ò ṣe lórí ọ̀rọ̀ Natasha òun ló tó lọ UN yẹn náà tí ò bá lẹ́rìí gidi lọ́wọ́ yóò lé o àtúbọ̀tán tí ó wà ṣẹlẹ̀ sápàbí òun náà gbogbo ẹ̀ náà láàmójútó láàjọ sọ lónìí. Bóyá ó lẹ́rìí kò lẹ́rìí bóyá wọ́n exonerate àpàbí at the end of the day a lọ làwọn èèyàn tètè máa ń gbọ́ wọn gbábọ̀ bó ṣe wà yẹn ní ìṣe gbogbo ayé ni ó máa fojú wípé wọ́n ti stigmatize ẹ̀ báwọn
wọ́n ti stigmatize ẹ̀ báwọn, wọ́n ti fún lámì ìdánimọ̀ pé apábí wọn tó jẹ́ senate gbogbo ayé ni ó ti mọ̀ ni ó ti gbọ́. Yún lásán kì í sì ṣe ẹ̀sùn kékeré nílùú Èbó. Gbogbo tẹ́ ń trivialize tẹ́ ń ṣe yẹn tẹ́ ní ẹ kò jámọ́ nǹkan kan ẹ jẹ́ kán mú nǹkan míì gidi wo làwọn aṣòfin yín mú ṣe before now. Tẹ́ ẹ̀ ṣàbòsí òfin míì wo tó affect yín positively náà ti ṣe before now. Tẹ́ ẹ ní distraction lélẹ́yìí. Òfin tá bá mójútó ọ̀rọ̀ yóò tú oríṣiríṣi jáde. Yóò jẹ́ kán dókò tight. Ó dá àgbèyìn délé ìgbìmọ̀ aṣòfin náà o, àgbèyìn délé. Bẹ́ẹ̀ náà ni bá pọ̀ mẹ́ àdọ̀dọ̀ ààrẹ Tinubu níbi táyé wọ́n ti pe Fubara àti Wike lẹ́yìn tán ṣe mítìn ní fẹ́ẹ̀kì tán. Wọ́n mọ̀ làmọ́lẹ̀ fún Fubara ni wọ́n ní wọ́n gangan ló jogun omi àwọn pè sí mítìn lọ́jọ́ sí. Ní kẹ́ ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí ṣùgbọ́n ìwọ ìgangan gbogbo ń táwọn jọ fẹnu kò sí. Wọ́n ní ìwọ gangan ò mú kankan sẹ́ńbẹ̀. Wàhálà wá wọ́n ti ríbi tí ọ̀rọ̀ yìí máa já sí bí òwe Yorùbá wọ́n ní tí ọmọdé bá gégi nígbó àgbà ni ó mọ ibi tí ó wù sí. Láwọn ti rí pé ibi tí ó já sí rè wọ́n tún wá dọ́gbọ́n kìlọ̀ fún pé rèé gbogbo tí Supreme Court bá ní ó ṣe ní orí ṣe o. Àwọn ti bì ọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà wọ́n ti bá yín dá sí wọ́n ní àgbà yìí wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́ àwọn sì ti bá yín dá sí ṣùgbọ́n ọmọ tuntun fún ara rẹ̀ ó fẹ́ wọ́ orí ara rẹ̀ ni. Mo ní àwọn méjèèjì ló lẹ́bi ó kàn jẹ́ pé ní ìsìn Fubara tó dàbí ẹni kó dàrí tẹ́lẹ̀ ó ti ń jẹ̀bi mọ́ ní ìsìn tó rònú òfọ́gbọ́n sí agídí kọ́nà fún fi ṣe gbogbo nǹkan. Ó ṣagídí díẹ̀ ó tún ń ṣe díẹ̀ ó wùwò mùgọ̀ díẹ̀ ó tún wà kíní díẹ̀ ni. À ń bọ̀ mẹ́ àmùfọ́nrán wa fún ilé náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà. Tábàkùn mẹ́ àdọ́dọ́ Wike o á mú ìrìn àjò rẹ̀ tó rìn lọ sí Lombardia ní Ìtàló àmú ìrìn àjò rẹ̀ wá fún àwọn èèyàn bá ní kí ni ìrìn àjò rẹ̀ ṣe ní mínì sáwọn kò sí pàtàkì kankan ń bẹ̀ fún àwọn. Mo ní ẹ̀rí tó kó àwọn ọmọ rẹ̀ dání ni. Mo ní òótọ́ mọ̀ ní àwọn ọmọ rẹ̀ méjì sáà náà ti ń bá ṣiṣẹ́ ní ṣiṣẹ́ ní ministry tó wà ní so ti approve. Mo lẹ́mi òmòdí tó ṣe ń pọ̀ àwọn ọmọ rẹ̀ káàkiri o wọn ò mọ̀dí rẹ̀ o bí ìgbà kan wà lára àwọn òfìsíà o ó dé báyìí ló tún wá wọlé l'Àbújá. Mo ní gbogbo ẹ̀ láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Bàbá pò ń bẹ̀ nínú ìròyìn táwọn lọ ní ìsìn l'Amẹ́ríkà ó náà ní àmọ̀gbọ́ wípé wọ́n ní Ukraine ju àdó olóró sí Russia lánàá èèyàn 3 ló kú nínú pé bọ́ ṣe ń lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀dì náà ni o tí wọ́n ń wá ọ̀nà àbáyọ láti tọwọ́ bọ̀wé lórí ìpè àlàáfíà. Wọ́n yà ń sáré torí kò sí time láti check time oníkálukú wọn àtàkì ara wọn pápá àpàkó tó di pé wọ́n tọwọ́ bọ̀wé. Ṣùgbọ́n ń tá wá ń gbọ́ ní ìsìnkì sọ̀rọ̀ tí wọ́n la wá mú sọ ọ̀rọ̀ Amẹ́ríkà ni wọ́n ní Amẹ́ríkà ti ṣètò áàpù kan fún àwọn tí kò ní ìwé ìgbélùú tán fẹ́ fi ẹ̀rọ wẹ̀lẹ̀ padà sí ìlú wọn tán fẹ́ já padà. Wọ́n ní èèyàn mélòó ní ìwà lọ ọbẹ̀ mú jẹ́rìí àwọn tèmi Nàìjíríà. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yẹn náà lọ́wọ́ ni mínísítà tó wà ń di gbogbo ọ̀rọ̀ yìí ní Nàìjíríà ìyẹn fún ìyẹn Minister for Foreign Affairs náà ti sọ wípé ètò tí ń tò kò sọmọ Nàìjíríà kankan tó já ń pátá àwọn tí ò níwèé wọ́n ti ṣetán láti padà wálé wọ́n létò tí ń tò àwọn ó sì kó wọn wálé kán mọ́ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kán mọ́ fi bọ̀ wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n àwọn òmù áàpù yẹn wá fún yín báyìí á ṣe atótónu lórí ẹ̀ bàbá wa. ẹ̀rọ ní bàbá kò ń bẹ́ẹ̀ á tún sáré dé ọ̀dọ̀ ọmọ lásù tó kú tán ní wòlíì ìṣẹ̀lẹ̀ kan wèpè sọjí àbí olùṣọ́ tán ló pa tán fẹ̀sùn kàn. Àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ báyìí torí àwọn ọmọ iléèwé lásù wọ́n wà pàṣẹ wọ́de o pé àwọn ò láìkí bẹ́jọ́ ìṣe ń lọ kí ló dé gangan náà. A tún gbọ́ ní wọ́n tún ti ṣọ́ọ̀ṣì bàbá nìyẹn wèpè sọjí àbí wèpè tó jí gbogbo wèpè rẹ̀ kó forí ara rẹ̀ kó èpè ara rẹ̀ lórí ọmọ tó kú yìí. Àṣírí ó tú owó àwọn tó sá lọ kinní náà. Ọlọ́pàá sá ti sọ̀rọ̀ àmú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wá fún yín. Láàrin rí dúró lọ nínú gbogbo abala ti àkòrí ìròyìn ní pápápá láì fi àkóṣòfò àrùn wọnú abala tí ó mọ kan o. Abala saná wọlé ó yẹ ṣe cheese. Ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi náà ó yẹ ẹjẹ́ akórajọpọ̀ ẹjẹ́ àṣẹ cheese. Èmi fẹ́ saná sójú inú iná flash. Bákà ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news. Báyìí ẹ bá yọ ẹ mọ́ bá pín kó kálé kó kakó. Àkọ́kọ́ nínú ìròyìn sánáwọlé tòní ẹjẹ́ dé Ọ̀yọ́ state níbi tá a ti gbọ́ pé iná mọ̀ tún já iná ràn o
níbo ni wọ́n ní ní Alẹ́ṣinlọ́yẹ́ market nìbàdàn ní capital gangan olúùlú Ọ̀yọ́ state. mo ní kí ni gbogbo ilé yẹn tó wá jẹ́ general manager fún Ọ̀yọ́ state fire service Akínyẹmí Akínyínká wọn ló sọ wípé àwọn ọ́físà àwọn wọ́n ní wọ́n wà ńbẹ̀ wọ́n ń dojú kọ iná yẹn pé àwọn ò rí pé àwọn pa iná yẹn o pé gbogbo skills táwọn bá ní làwọn lò táwọn fi make sure pé àwọn pa iná yẹn kó mọ́ bá dẹ́mi àwọn èèyàn légbodò jù kó mọ́ bá dẹ́mi àwọn èèyàn légbodò àti kó mọ́ bá bà dúkìá púpọ̀ jẹ́. nígbà tá a máa kó ń bẹ́ẹ̀ la bá tún gbọ́ pé lánàá òde yìí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o lórí bíríìjì kan tó ń pè ní Ọ̀tẹ́dọ́là bridge lẹ́kọ̀ọ́ mọ́ ní iná lọ́tún iná lósì ìwo ni táǹkà náà tiẹ̀ ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. ẹja sáré débẹ̀ ká wò ó bí ó ṣe lọ ẹja wo fídíò ẹ̀ náà. ó ní ẹ̀lẹ́wọ̀n yìí o gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń gbé wípé orí bíríìjì Ọ̀tẹ́dọ́là irọ́ kì í sórí bíríìjì gangan àgbègbè ibẹ̀ ni ó súnmọ́ nítorí pé alẹ́ ló fi ṣẹlẹ̀ àti pé iná yẹn bó ṣe ń jò wíwíwí bí ìgbà téèyàn bá wà ní ọ̀run àpáàdì ọ̀kan ni gbogbo wa náà ti ń wò ó àwa tá a sì súnmọ́ bẹ́ẹ̀ à ń wò látòrí fóònù látàlẹ́ àná ló ti ṣẹlẹ̀ súnmọ́ lẹ́yìn tí wọ́n ti dóòlà ẹ̀mí àwọn èèyàn tán lè dóòlà torí wọ́n ní 11 people ìyẹn èèyàn mọ́kànlá ló fara gbá nínú ìṣẹ̀lẹ̀ yìí torí wọ́n ní mọ́tò náà ó jáàmù mọ́tò rẹpẹtẹ. wọ́n ní táǹkà kan tó ń gbé gáàsì kì í tiẹ̀ sepo gan báwọn èèyàn ṣe ń sọ gáàsì náà ló gbé tó sì jẹ́ wípé wọ́n lòun ló lùsì bírèkì ìjánu ọkọ̀ rẹ̀ ó fèèlì gbàgbàgbàgbòsbàs èèyàn bíi ọkọ̀ bíi 6 sí 7 náà lórí ìkọlù ìgbà tí ó fi lulẹ̀ ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì rìdíìmù kan náà ló lulẹ̀ sí. ilé méjì sábà lọ bọ́ngálò kan àti ṣọ́ọ̀ṣì rìdíìmù kan wọ́n ló bá lọ. bẹ́ẹ̀ náà ni wọ́n ní èèyàn 5 nínú wọn 11 wọ́n ní wọ́n farapa gidigidi wọ́n ní 2 nínú wọn náà bá lọ. wọ́n ní eléyìí ní agbára o. Look at it now, look at all our property. The one is all our property now, look at it. Are you saying the tanker came from that gas company? It's coming from that place. It's a second coming tanker. Look at Mama Wa, let me go now. Don't buy me another Mama Wa or else. Oh, I will die for the neck, yo. Because this is what I'm using to feed my family. Do you know the name of the gas company? Second coming. I know the name of the gas company. Even the driver that drive the car, the guy will steal this tanker. You already know him, don't buy our property. Because they're going to have people, look at it. Ẹ̀rí nínú gbogbo ṣẹlá bí ìjàmbá tí ń ṣẹlẹ̀ káàkiri àwọn èèyàn tó ń ṣèkà mọ́ ẹwà arákùnrin tí ń sọ̀rọ̀ òun ló tú àṣírí torí márùwá tiẹ̀ náà ó bá lọ. wọ́n ní driver àwọn ọmọlé iṣẹ́ wọn ọmọlé epo tó ní àwọn ọmọ company tó ní táǹkà yẹn nítorí wọ́n ní kò sí nọ́mbà at least bí nọ́mbà bá jó wọ́n ṣe nọ́mbà plate number Nàìjíríà bí gbogbo ọ̀dà bá jó kó jó wúrúwúrú láì ṣe pé bóyá wọ́n rún nọ́mbà yẹn wúngúngún wọ́n sì máa rí orúkọ nọ́mbà tó wà lára ẹ̀ torí wọ́n ó ní bọ́n ṣe nọ́mbà yẹn kì í ṣe pé wọ́n kàn kọ́ wọ́n embody nọ́mbà yẹn wọ́n sì máa rí kí mọ́tò jó wọ́n sì máa rí traces nọ́mbà wọ́n náà ti tú nọ́mbà lọ kẹ́ ẹ bá mọ̀ wípé ìkà làwọn èèyàn kú ń bẹ̀ dúkìá bá lọ lọ́wọ́ yín ló ti ṣẹlẹ̀ torí kẹ́ ẹ mọ́ bá san damages ẹ wá sáré rè tú nọ́mbà wọ́n sì máa claim insurance o wọ́n máa claim damages lọ́wọ́ insurance company wọn o bóyá wọn sì ní insurance àmọ́ ẹ wo gbogbo sẹ́tàwọn ẹlẹ́ni ẹ lè ṣe é lẹ̀ ẹ wo bí. ó dá ẹjẹ́ kóńbé ẹjẹ́ adébàdàn kò jìnnà rárá Alẹ́ṣinlọ́yẹ́ náà fire for fire náà ni there is fire on the mountain ọ̀sọ̀ọ̀sẹ̀ nínú àsámọ́ jó Nàìjíríà on fire. ó dá o Ìbàdàn náà ládé yìí o ẹ̀rí táwọn èèyàn ń fọwọ́ bomú tó ń lọ tó ń bọ̀ wọ́n ní iná gba gbogbo ọjà Alẹ́ṣinlọ́yẹ́ ni o ṣùgbọ́n wọ́n lápá abi tó jó wọ́n ní ike náà ń tà ń bẹ́ẹ̀ wọ́n nítorí ẹ̀ lòórùn ṣe pọ̀ kì í ṣe pé bóyá ó jó èèyàn wá dúpẹ́ wọ́n ní alẹ́ ló fi bẹ̀rẹ̀ mo ní àwọn oníǹkan gan ti lọ ṣọ́ọ̀bù wọ́n ní ike náà ń tà ń bẹ́ẹ̀ wọ́n ní kí wá ṣe ké nìkan torí ẹ̀ mọ̀ pé bí wọ́n bá ju ke sínú iná bí ìgbà tán da petrol náà sí ni yóò mọ̀ ràn ni kì í kàn ṣe iná lásán gan ni yóò jẹ́ yóò tún mú òórùn dání gbogbo òórùn ní ọmọ ọrùn tó jẹ́ pé kì í sọ̀rùn gidi náà tó wà lágbègbè ibẹ̀ yẹn gan gbogbo tó bá fín símú lẹ́yìn kó ní kálukú rè tọ́jú ara rẹ̀ lọ hospital. lọ́rọ̀ kan wọ́n láti sọ wípé dúkìá bàjẹ́ bẹ́ẹ̀ náà ni ogunlọ́gọ̀ àwọn ọjà tó níye lórí millions upon millions wọ́n lò ní iná ló kó lọ mo ní
ilé ìlágbára o kọ́lọ́mọ́jà tún gbọ́ mi ìmọ̀ lẹ́yìn eléyìí o Nàìjíríà wọn ní bá wa kẹ́dùn tiwa o gbogbo bóyá ṣẹlẹ̀ yìí máa ń dùn mọ́ wọn olórí Nàìjíríà ni tán ìfi wáwòrọ̀ kọ̀ fi ṣàdá wọ́n tún bá kẹ́dùn náà ni. ní Ogun State níbi tá a ti gbọ́ tán ní Ogun State Governor Dàpọ̀ Abíọ́dún wọ́n ní wọ́n ti pè ìjọba ààrẹ Tinubu pé ẹjọ́ ẹ wá dá Air Force Base sílẹ̀ ní Ogun State o pé gbogbo ẹ̀ náà kọ́ lẹ́mọ̀ kó sèkó wọn fi yún kún o ṣùgbọ́n wọ́n sà ní àwọn wá kan wá dá school Air Force sílẹ̀ lógún wọ́n láwọn ní ìdí ẹ̀ pàápàá jùlọ wọ́n ní àwọn ọmọ tó dúró pé ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n ní àwọn fẹ́ kí àwọn ọmọ àwọn náà kó mọ̀ jẹ́ pé ilé Haúsá nìkan ni wọ́n ti máa produce àwọn ọmọ ogun kó wà nílẹ̀ Yorùbá káàkiri náà kó má sì jẹ́ Èkó nìkan ní gbogbo ẹ̀ fi sí kán mọ̀ establish ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá náà kán gbé school Air Force Base mo ló ti ẹ̀dá NDA náà kán gbé wá sílẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Haúsá nìkan náà nìkan ti mọ̀ ní gbogbo àwọn kìíní yìí sí ìṣògùn state nìkan náà gbé wá kán gbé káàkiri ilẹ̀ Yorùbá tí ẹ̀ bí àwọn Haúsá nínú ní ìsìn bí ààrẹ Tinubu ṣe fẹ́ dá school of aviation lẹ̀ káàkiri tán fẹ́ pín káàkiri ó ń bí wọn nú gan gidi ni. lọ́rọ̀ kan gómìnà Abíọ́dún sá ti sọ̀rọ̀ irú nǹkan tá a expect káwọn gómìnà irú táyé dá ti wà yìí náà báyìí tó ń ṣe bójúbójú lórí ọ̀rọ̀ security ń lu wọn irú nǹkan tó yẹ kán máa gbégbèsè rẹ̀ ká máa gbọ́ lẹ́nu wọn lélẹ́yìí. ó dẹ̀ já kó ń bẹ́ o nínú ìròyìn Sanwó-Olé ní àní pẹ́nu ìròyìn Sanwó-Olé tòní pápá láàmú fìṣe láti gbọ́ wípé principal kan lẹ́kọ̀ọ́ wọ́n ní ọwọ́ ti bàbá ẹ̀ wọ́n ti arrest ẹ̀ wọ́n àti teacher wípé wọ́n na àwọn ọmọ iléèwé èyí sì fòyọ wọn ni àwọn nǹkan nígbà kan táwa náà ń dàgbà wọ́n fi nínà sí àlèṣe ṣùgbọ́n wọ́n mọ̀ dé ìsìn nínà kọ́ ni ọ̀rọ̀ wọn gbà mọ́ bẹ́ẹ̀ ní ọmọ mi ẹ̀fẹ̀ ẹ̀ nà pa torí kò ní ṣéǹjì torí bẹ́ẹ̀ ní ọmọ mi pa kò ní ṣéǹjì àwọn ọmọ díjítà náà wọ́n dé ìsìn ọ̀rọ̀ ni wọ́n ń gbọ́ ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ ní ọ̀rọ̀ àwọn ọmọ ní ìsìn ọ̀bí tí ò bá ní sùúrù yóò àbíùsì ọmọ rẹ̀ fúnra rẹ̀ òfin ó sì mú lẹ́kọ̀ọ́. wọ́n ní Lagos State Police Command wọ́n ti mú principal àti teacher ní Okota Junior Grammar School tí wọ́n allegedly tí wọ́n na ọmọ ọdún 15 years old student tó sì jẹ́ wípé yín mẹ́ta fòyọ ọmọ ní kí ló dé irú náà afọ́jú wo náà nìyẹn bẹ́ẹ̀ bá na ọmọ náà ó níbi tẹ́ẹ̀tì náà òfin tí ẹ̀ wà ńlẹ̀ pé kán yé na ọmọ mọ́. ó ní ẹni tó jẹ́ Káyọ̀dé Abọ́lárìn àti Àtúẹ̀yìn Martins wọ́n ní wọ́n ti mú àwọn méjèèjì principal àti teacher wọ́n ní wọ́n ti mú wọn lọ sí Ìsọlọ̀ Police Division. wọ́n ní bọ́n ṣe gbọ́rọ̀ ìyẹn àwọn ọlọ́pàá Ùdẹ́yìn ló ń sọ bẹ́ẹ̀ agbẹnusọ àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́ náà wọ́n ti kó àwọn bọ́ìsì àwọn pé ẹ̀sùn bẹ́ẹ̀ ẹjẹ́ àrèsì investigation wọ́n ní school náà sì ṣe investigation wọ́n náà sì rí dájú wípé òótọ́ ni pé wọ́n àsọ̀tì ọmọ yìí. ó fi bá ṣe ní kàn án sí làwọn òṣìṣẹ́ mu ní ó dá àmọ́ jẹ́ yín lábọ̀ o ẹ̀sùnmọ́ sí gbogbo ọmọ náà ò ní bàjẹ́ báyìí ṣé bẹ́ẹ̀lì náà sọ ó ní wèrè ní lódìsáyọ̀ ọmọdé tí wọ́n ń fẹ́ gbá lé jáde ṣùgbọ́n bí àwọn tíṣà míì náà wèrè dìsáyà àwọn tíṣà míì náà o bí sọmọdé nìkan o torí bó bá bọ́mọ wí psychologically náà fi ń bọ́mọ bó bá tiẹ̀ nà ó iná mọ́ bí o iná mọ́ bí o ọmọ ìlú èbò bàjẹ́ lóòótọ́ ni tí wọ́n gbọ́ ọmọ ìlú èbò náà kọ́ ló bàjẹ́. bí báyìí ẹyẹ wá sáré dé ọ̀rọ̀ tí Nnamdi Kanu kéèsì Nnamdi Kanu la gbọ́ wípé wọ́n mọ̀ ti yọ jọ́ọ̀jì tí ó ń gbọ́ ẹjọ́ rẹ̀ tẹ́lẹ̀ wọ́n ti ní kó rè rọ́kún kó kúrò lórí ẹjọ́ rẹ̀ wọ́n ti fààyè gba adájọ́ míì ní àwọn tí ẹ̀ wá ń jáde sọ wípé eléyìí ò bójú mu tó wípé wọ́n fẹ́ fi waste time Kanu sí ni wọ́n fẹ́ fi sínú àhámọ́ síbẹ̀ sí ṣùgbọ́n àwọn kan nínú ẹ̀ dùn wípé gbogbo àtàmọ́ tó ti ń wá lórí ẹjọ́ rẹ̀ tí ò jẹ́ kó tètè lójútùú wọ́n ní nísìnyí tó ti ṣèǹjẹ́ adájọ́ wọ́n ní bóyá yóò tètè lójútùú ṣùgbọ́n bàbá ìlú wa ń já wa sí pé pé gbogbo ìgbésẹ̀ wọ́n á ṣe bẹ̀rẹ̀ lọ́tún ni wọ́n á ṣe rí fáìlì wọ́n á ṣe bẹ̀rẹ̀ dráyà wọ́n á ṣe bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ mo ní ilé yóò tún waste time. Everything will start all afresh. Arraignment and all that we start all afresh with the new judge. So everything will take all afresh. Right. He has to enter his plea, whether guilty or not guilty. All that will start all afresh.
What I expect is by the time the charges are read and all that, and the accused person studies it and is advised, then that's where the next road. Ó lè táwọn ìkádé gbogbo rẹ̀ ńlẹ̀ báyìí ó ní ti Buhala agbẹnusọ presidency ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ El-Rufai ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n máa mísì El-Rufai o wọ́n fẹ́ kẹ́ El-Rufai kúrò nínú ẹgbẹ́ APC ṣùgbọ́n awakọ̀ la sọ̀rọ̀ lórí ẹ̀ Buhala ó gbẹnu sí máìkì ó ganu sí máìkì lọ́tẹ̀ yìí òun ló sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ àgbọ̀n tó sọ. Our party were not in the illusion, or we are not overconfident, or we are not dismissive of anybody. Okay. Political party is a family. If any member of the family is leaving or threatening to leave, you will make effort to reconcile. The attempt to reconcile does not mean the person is actually a threat, but it's actually an expression of the willingness of the family to keep family together. So, for example, if a member of your family is threatening your son or daughter, they want to leave, it's not as if they leave, you will die. But you have to show that you're a father. You have to show you're a mother by trying to reconcile the people together. So he's inconsequential. I'm very honest. And Shehu Sani, who is from Kaduna, will tell you, a few days ago, he said that when El-Rufai was incumbent governor in Kaduna, that President Bola Ahmed Tinubu lost in Kaduna. I mean, if you are an incumbent governor, you should be able to deliver if you are testing your popularity. But he also helped to mobilize for 2023 for the victory of APC, the mobilization of the northern sector. No, I mean, it is overstated. Let me be very honest. We all played our role. I played my role in the primaries. If he was speaking for a group of governors, it's not suggestive that he was the one driving the force. I mean, I'm a spokesman to the president. Does it mean I'm more important than the president or the cabinet? You are just speaking for the people. And so because you are media, and whoever comes to the media is first considered. So whenever someone is in the media, there is a presumption that is a darling of the media because he supplies food to the media. In terms of impact, what impact exactly are these? So nobody is ruling out the fact that he was part, use the word, part of the people that helped. We appreciate the use of the word part. But to say he did, that is personally where I disagree with. One. Two, you talk about coalition, very importantly. Generally, every election cycle, you will see this thing called coalition. One is the government in power. Two, association of those who feel they should be in government, which will be the constitution of so many factors. There are very minute people who have true vision for a change. But majority of what constitute the coalition will either be people who have not found their way in the government or people who were defeated and they could not win election and then people with all kinds of interests. The Nigerian people are the ones that you should be looking at. And so the president is focused on delivering on the promise to the Nigerian people because when that time comes, they will make their decision whether they are comfortable with this idea of having a government that is not run in a way where systems will be established for the future of their children. Ó dá ti gbọ́n tó sọ lórí ọ̀rọ̀ El-Rufai kò kàn wá wọ́n cross carpet nìkan náà ti ń cross carpet tí wọ́n gba 5,000 lọ́wọ́ wọn náà àti kọ́ọ̀pù gàrí kan àti rice náà ń ganú lẹ́ẹ̀dẹ̀ wọn ṣùgbọ́n àwọn eléyìí sì ń cross carpet wọ́n ń cross carpet lọ́nà kó dẹ̀ já wá kó mẹ́ já bọ́ sínú abala tí ọmọ kan abalẹ̀ yìí olólùfẹ́ náà ni abala comment section ibi láti mọ́ gbóhùn yín níkọ̀ọ̀kan ìjẹ̀yà ayá ó yá mọ́ wàrà ro pápápá gbé wa débẹ̀ nínú abala comment section. Ó dá o ẹ káàbọ̀ sábàlá comment section á kí àwa náà ká tó mọ̀ gbóhùn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa sáfẹ́fẹ́ ara àwọn olólùfẹ́ wa náà ni ìyá wa Mrs. Dúpẹ́ Bello àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún ẹ̀mọ́ ní àsoròmọ́rò ní ọ̀dà orúkọlá wa ṣe àwa ṣe happy birthday fún ìyá wa ni Mrs. Dúpẹ́ yóò dá fún yín o yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́ ní dínkù ní pẹ̀dín láàrin wa ní wáyín tí o ìgbà ọdún kan ogo Ọlọ́run ó mọ̀ hàn lára yín. Ó yá ẹ bá ń kí ìyá wa happy birthday ẹ bá ń ṣàdúrà fún wọn nínú comment section. Ó máa kí n káàbọ̀ sínú abala comment section Báyọ̀ Akíngbàlà wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi tó skẹ́lẹ́ ń kẹjọ ẹ̀kọ́ iṣẹ́ ọpọlọ àti àyà o. I can't blame Natasha for dragging the Senate to the UN. The Senate has lost their sense of belonging. Yorùbá nation come quick. Wọ́n tẹ́lẹ̀ ọ̀bùsí àwọn kó gúgúrú sílẹ̀ ẹgbẹ̀ ká sùn rí àti sùn àtúntì jí ọ̀pọ̀lọpọ̀ mọ́ impact negative impact tí ibi tí Natasha lọ yẹn tí ó lè dálẹ̀ fún Nàìjíríà kì í ṣe fún Senate nìkan. Àwọn èèyàn bú gan wọ́n ní ń já wèrèwèrè kiri wọ́n ní ṣé wọ́n fẹ́ wá mú Akpabio ni mọ̀ pé Akpabio gan yóò ti rí ẹ̀yẹ́ ẹ̀dí ìhun tà pé gbogbo ayé ló ti gbọ́ sọ̀rọ̀ ìyẹn nìkan dé. Náà ni Àtìlọ́lá Ọmọlólú wọ́n ní ìjọba tàbí mínísítà ti gba owó láti import ìdọ̀tí sí Nàìjíríà. Ní 1980s wọ́n san owó fún àwọn ọmọ Nàìjíríà láti kó táyà mọ́tò tí kò ṣeé lò mọ́ ní Europe àti America wọ Nàìjíríà. Wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan gbogbo ìdọ̀tí àlòkù náà ń kó wọ Nàìjíríà ìlú àlòkù.
at bàbá wa Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo sọ fún yín pé Akpabio ṣe àṣìṣe ńlá. Akpabio ó rán mi létí orin Fẹlá Aníkúlápó wọ́n wá kọ ni wọ́n trouble sleep yanga go wake am na wetin e dey fine palava ire o ti rí palava báyìí. Ìyá wa aṣọ lọ́dún mọ́sùn wọn ni mo gbà fún Natasha jàre àwọn pípù yẹn ti dọ́pọ̀ délé dálé mọ́ àwọn aláìní tìjú ọ̀jẹ̀lú sẹ́nitọ̀ ṣíọ̀ rí ibi tí àwọn obìnrin kan náà ti kóra àwọn jọ tán ní aláìní tìjú ní Natasha àwọn beg on her behalf àwọn ń bẹ Akpabio mo ń wò wọ́n báyìí mo ní sóbìnrin sì làwọn ilé ìbáyìí obìnrin sóbìnrin ẹ̀sìn wá kí bàbá ní wọ́n ń fìyà jẹ obìnrin Nàìjíríà àwọn obìnrin náà ló ń ṣagbátẹrù ìnínilára wọn. Aláwọn kan tó jáde wọ́n sọ pé trivialize matter ní ṣe lè lọ́yẹ̀ káwọn ọmọ Nàìjíríà mọ́ mójútó wọ́n mọ́ túmọ̀ harassment kán mọ́ fòbìnrin láàyè kán mọ́ ọmọ náà sì bímọ obìnrin o ká ní àwọn ọmọbìnrin wọn wá tàbí ìyàwó wọn gan ẹlòmíì ti ń sọ tẹ́ bá sì rí obìnrin ti ń sọ náà ó ti sọra rẹ̀ dẹrú pátápátá lábẹ́ ọkùnrin ni. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní Bobby tí UN bá mú Akpabio lọ kí wọ́n bá mi mú Tinubu àti Ṣèyí Tinubu pẹ̀lú nítorí ọmọdé ọkùnrin àgbẹ̀ over 40 ní Fúlàní pa ní 4 villages ní Ondo today. Ayédatiwa mọ̀ ti jáde ó ní irọ́ ni gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti jáde ó ní irọ́ ni ó dìbọ́ǹkì ẹ̀ ó ní wọn pààyàn kankan. Lẹ́yìn ìgbà náà làwọn aráàlú ẹ̀ tún jáde pé wọ́n ti kó àwọn sọ̀fíà àwọn nínú oko lọ o. Wọ́n wá ń bò mọ́ra ìṣònú ẹ̀kú ló fẹ́ fi ṣe kàkà kó pariwo síta kó ké gbàjarì síta wọ́n ti ẹ̀ ní òsì nǹkan kan ló ń dùn gan. Ẹ̀yin ọmọ Ondo kílẹ̀ ń wò. Mo ti lọ́lá kọ́ ọmọláfẹ́ wọ́n ní ó ti tán fún àwọn olórí yìí wọn ò mọ ohun tó kàn mọ́. Ìjọba ti pèsè ìdọ̀tí ló tún kàn láti import Ọlọ́run wá gbà wá òmìnira àlàáfíà tí wá ó ti wà fún wa o kí Lande lọ wá ìyàwó mi máa ń dẹ́lẹ́kọ̀. Wọ́n ní àyà okú òǹgbẹ o àyà ń pòǹgbẹ dá in fact àwọ̀ ẹ̀gbò wọ́n tẹ lọ́ọ̀bù sí arẹpẹtẹ bẹ́ẹ̀ náà ni wọ́n kó gúgúrú lé lórí. Àti bàbá wa rẹ́mìrẹ́mì iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Tanzania president great woman obìnrin ni Sami Suluhu cancel 61st Independence Day celebration diverting the fund for celebration around $445,000 to building of dormitories for children with special needs. Yọ̀dà fún yín. Orí kan ojú kan lọ àparò kan kò ga jù kan lọ ó ná sọ yẹn ò ní kìíní bẹ̀ yẹn Tanzania obìnrin ló ń rúlu wọn ẹ̀wọ̀n tó ṣe owó tó yẹ kó ná sórí tó yẹ kó fi tafàlà lórí pọ́n fẹ́ ṣe àjọ̀dún independence ó fi ṣe nǹkan rí sílùú. At Comfort Famurewa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are too funny I can't stop laughing yes Yoruba nation is the best and we are looking forward to seeing the day Yoruba dùn and rich in culture no going back. At Ayọ̀ọ́lá Babátúndé wọ́n ní ọmọ tí obìnrin bí máa ń jọba Yoruba nation no going back. Èmi ṣe ń gbọ́ yẹn ni o pé ọmọbìnrin máa ń jọba ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni àti abali kiss Sọfọláhàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú sẹ́rìn reveals jápa àwọn láwákó jápa òye mi ìyá mi Bobby ò ní pa mí pẹ̀lú ẹ̀rín àrìntọ̀sára ó ga o ibà paronu rẹ máa lọ mọ́tò pínpín máa lọ ẹ̀kú ètò àyà ẹ̀kú òǹgbẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí a. At Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní kí ni wọ́n kọ sára bánà kí ló ń kà àwọn elébi abẹ́ẹ̀rí wọ́n gbé dáná bánà dání káwọn máa ṣe protest torí Natasha wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. At Fikayo Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú òǹgbẹ́ o ẹ jọ̀ọ́ mo fẹ́ kí àyà tàbí ọ̀gá rẹ̀ sọ ẹ̀yà tó ń sọ Yorùbá gidi ní ilẹ̀ Yorùbá bóyá Oǹdó Ìlàjẹ àbí Ilé-Ifẹ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn búzẹ̀ gbogbo wa là ń sọ ògidì Yorùbá lẹ́nu. Dálẹ̀ tiwa ló yàtọ̀ gangan ṣùgbọ́n Ọ̀yọ́ gangan ní ìjìnlẹ̀ Yorùbá kó tó di wá di pé gbogbo wa dálẹ̀ tiwa ṣùgbọ́n gbogbo náà lágbọ́n tá a jọ ń sọ. Àti ìyàwó Elizabeth Oyeniyi àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn mo ti rí mẹ́sẹ̀jì yín báyìí o àyà kò ń gbẹ́ o fíìmù Natasha ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a rí nǹkan ò dáadáa ẹ rí wípé kò sí discipline nílé asòfin wa Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọn kó gbogbo lè lórí ṣé bí mo promise gbogbo yín wípé a rí wọn fi pawẹ̀ ẹ̀dẹ́n a fi wọn pawẹ̀ ẹ̀dẹ́n tí a ní a sì mọ bó ṣe ń lọ láàrin wọn àṣírí wọn mọ̀ tú ṣé kò wá dáa bá sì rí wọn ṣe ń tú yìí ó wá tú sójú gbangba Natasha ti wọ́ wọn ó ti túdi wọn síta gbangba wọn kàn ní kí ló fẹ́ dá lára ṣé UN wá fẹ́ wá lé kínní ni ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ diplomacy wọ́n ní diplomatic relationship Nàìjíríà wà lára countries UN. At Adébùsáyọ̀ Aládébọlá wọ́n ní Ganusi is going to be in the dictionary soon bẹ́ẹ̀ ni òótọ́ ni ó ẹ̀sùn Ganusi ṣe bẹ̀rẹ̀ ni àwọn tán mú yẹn ti bẹ̀rẹ̀ ti pẹ́ Ganusi jollof rice gan ó yẹ kó ti wà ń bẹ̀
Atmakanju anífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tò Yorùbá Nation láṣẹ Ìdùmarè nípa ti ariwo orí òkè kan wà ní Nàìjíríà ní Wákàjáyé. Mo mọ ibi tó ń pè ní Wákàjáyé mo ti gbọ́ rí 24/7 ariwo ní. Ẹ jọ̀wọ́ ẹ bá wa bẹ̀ Gọ́vnọ̀ Ṣèyí Mákindé kó bá wa bá wọn sọ̀rọ̀, ẹ bá mi kí àyà dáadáa wọ́n tẹ lọ́ọ̀fù sí. Ẹ̀yin tẹ́ ń gbé ní àrándì orí òkè yẹn àbí wọ́n láriwo ní ṣùà ṣùgbọ́n tó wá ní í ṣe pẹ̀lú neighborhood yín o. Tó bá jẹ́ wípé farming area ni wọ́n lè lọ pariwo ń bẹ̀ o. At Dorcas Odolowa túnmí ṣe wọ́n ní Honourable Katsina fi ọgbọ́n gbé òfin sáré àwọ̀ assembly ní o Natasha máa borí Akpabio oníranù. Ayédàtí wá ti fẹ́ máa gbàbọ̀dé fún wa ní Ondo ẹ̀yọ́ Ondo ó dábẹ́ ṣe pariwo síta from Providence Rhode Island yóò dáa fún ìyá wa. Àti ìyá wa Hannah Honsu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa Sisi màmá lórúkọ Jésù Kristi ẹ ó ní alẹ́ kò ní lálẹ́ àmì o ní ọ̀nà Badagry ní apá owó dé. Wọ́n tẹ lọ́ọ̀bù sí a o kí ló ṣẹlẹ̀ lọ́nà Badagry lápá owó dé wa. Ókè ibẹ̀ ní ìlú tán sọ yẹn tán ní ọmọbìnrin tí ń jẹ ọba. Ókè wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kó flowers Yorùbá Nation no going back. At Simisola pé mọ́ mi ní ibà gbáǹkọ́gbì tíátíá wọ́n lè fún Natasha ní fair hearing. Wọ́n wá ní Akpabio bí ó ti nọpa rẹ̀ sí wrong place this time around allegedly yóò sì dámọ̀ ẹ̀sìn ti dé bá àti àwọn ìgbìmọ̀ rẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó gúgúrú lé wọn àti ìmọ̀ nǹkan kan. At Àbáyọ̀mí Orúfàì bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà lórí ọ̀rọ̀ Akpabio tí Ọlọ́run bá ṣetán láti mú èèyàn ẹni yẹn máa ṣe àṣìṣe kan ṣoṣo tí ò ní àtúnṣe tí ó fẹ́ wọ ẹ̀ lójú. At Ọláyíwọlá Kazeem wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tó ọ̀rọ̀ iná tí ẹ sọ yìí ni ó dá orí gbogbo nǹkan kódò ní Nàìjíríà tí iná bá dára àwọn iléeṣẹ́ tí wọ́n ti sá lọ wọ́n padà wá wọn sì ní máa náwó sórí dísù jù. At Adétayọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby mò ń jẹ́ yín o èdè Yorùbá ní Olódùmarè yóò fi ṣe ìdájọ́ ayé Yorùbá ni yóò jẹ́ olórí àgbáyé nígbẹ̀yìn wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA olórí ní Yorùbá. Àti ìyáàfin Fáláyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ béèrè lọ́wọ́ àyà bóyá ó mọ àlọ́ àpagbè yìí ní Èkìtì orin wọ́n ní ọ̀nímúrú mi mú ẹgbẹ́ ìbára tí ẹ lè kò yé mi dòdòdò ìbára mi tí lè mọ́ mi wọ́n ní elégbè ọ̀run lọ ìbàrà tí ẹ lè Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí bóyá tẹ́ ẹ bá kọ́ gangan bóyá tá a bá ti live show ló lè yé wa. Ìyá wa Fatima Abubakar wọ́n ní good morning sir Bobby ibà àyànfẹ́ ayé Ọlọ́run ò ṣe o ibà àyànnànà ibà ìfẹsíwápọ̀ ibà ganu sí wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí you are blessed. I pray to Almighty God to lead Natasha's case to the level of getting a Yorùbá Nation. Natasha ìmọ̀ ṣe Yorùbá ọmọ Kogi ẹ̀ ń ka Kogi sí Yorùbá ó dáa ẹ jẹ́ wọ́n jẹ́ àtàrà wa North Central náà pé wọ́n sí nílẹ̀ kìíní ẹ̀ẹ́dẹ́gbẹ́ tí ẹ̀ ní kílódé tí ò lọ UN torí ọ̀rọ̀ Yorùbá Nation mo ní tó bá wa jáde pé òun wà lára Yorùbá Nation ni àbí kí láwọn tanra wa sí wa ẹnu ọ̀nà UN ó sílẹ̀ gbalaja gbogbo àlejò náà gbà ń bẹ̀. náà ni at Rafia àti Yowo Awi wọ́n ní all the officers need everyday drugs tested before resuming work and they should all well trained. Very misconduct should be investigated thoroughly and be prosecuted for misdemeanors. Yóò dáa fún yín òyìnbó pọ̀. Ìyá wa Victoria Badejo wọ́n ní good day ìbá confam ẹ̀ kó tó sẹ̀ǹdì ẹ̀ ọ̀rọ̀ Natasha pẹ̀lú Akpabio ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ó ti kó gbogbo Nàìjíríà House of Senate síta bí ọmọ ọjọ́ mẹ́jọ kò tí ẹ̀ péjọ́ mẹ́jọ bí ọmọ tí ò péjọ́ mẹ́jọ lélẹ̀ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ní o ìgbọ̀n alárí wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ o wọ́n tọ́ ń bọ̀ sí Yorùbá Nation no going back. At Sina Bakare wọ́n ní ó máa ṣe o bá mi ní my country Nigeria which way we dey go which way Nigeria which way we go òmìnira làwà dúró tì àti gbọ́n mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni àtfọlọ́run sọ Tanimola bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby Natasha will sow National Assembly pepper the whole world will know what's going on in Nigeria. Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ náà kó gbogbo lè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà mọ̀ ó kàn jẹ́ pé yóò wá tú díẹ̀ síta ní ẹwọ́ tí ọmọkùnrin táwọn Fúlàní fẹ́ lọ pa sóko rẹ̀ tó pàpà wá pa Fúlàní yẹn ẹ wò dájọ́ tí wọ́n ní Supreme Court gbé kalẹ̀ láti ọdún 10 tó ti fi sórí ìlà orí line pé kan pa kan gbẹ̀mí ẹ̀ táwọn òyìnbó tún wá
gbogbo àwọn kinní iṣẹ́ rí tí ọ̀rọ̀ ìbá ti bẹ̀rẹ̀ sí ní data báyìí a sì mọ̀ pé ta náà ni torí kò yé àwọn èèyàn wọ́n ní kinní àtúbọ̀tán rẹ̀ yóò jẹ́ wọ́n mọ̀ wípé in the whole world tí UN bá kàn pa fún Nàìjíríà tán bá wọn wọ̀yá àjà tán tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà yóò le ọ̀dọ̀ wọn ní Nàìjíríà wọ́n sá lọ fún ìrànlọ́wọ́ àìmọye nǹkan ló ń wọlé sí Nàìjíríà láti ọ̀dọ̀ UN Nàìjíríà ò lè dá ṣèjọba kankan dá dúró gbogbo orílẹ̀-èdè tó wà UN ló ní àtọwọ́bọ̀ tánjọ buwọ́lùwé pé báyìí ni rúùlù tó gáìdì wa. Bẹ́ẹ̀ náà ni Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò ìbá gbé wọn débẹ̀ abájọ ẹ̀wá ní Natasha fine àṣẹ apá kan Nàìjíríà apá kan òyìnbó ní àbí o afcas ni. Bẹ́ẹ̀ náà ni Adéàwò wọ́n ní Akpabio and the senators think that the house is motor park Agberos sì ti wà nù dictionary ó bú ẹ̀rín. Ìyàwó Esther tó sàn àwọn ní why is Natasha covered her hair one time she never covered her head èmi mọ́ rí tí wọ́n borí o bó bá ṣe wù yẹn ní gbogbo ìmúra kọ́lé yìí ó múra tí ó borí náà mi ò rò pé yẹn já nǹkan kan lára case tó wà nílẹ̀ yìí àbí lásán téèyàn ó wọ̀ tí ó borí ebi ẹ̀yin obìnrin náà ẹ máa ń ní àwọn fashion kan tó yẹ pé ìmí ò ní bá gèlè lọ ìmí ò bá gèlè lọ. Kúkú Adéyínká wọ́n ní ìbá gbé wa débẹ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn gbé gúgúrú sí lálàkọ̀kọ́ wọ́n ní ìyá ta kun alẹ̀ o àlùjọjọ kíjọ gbogbo ayé ló pa yèyí rẹ̀ jẹ́ àlùjọjọ kíjọ ajágbé tiẹ̀ ó dọ̀run o bàbá Fẹlá gan fi kọrin Yorùbá nation ogun ibà wọ́n wá tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ wọ́n kó gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́ gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ gúgúrú tí bóre. Bẹ́ẹ̀ ni Christiana Ogundiya wọ́n ní inú mi dùn fún bí Natasha ṣe lọ sí UN èyí tí ó kan èmi ní Yorùbá nation no going back n tó kàwá náà nù gbàngbàngbàn. Josephine Aláwìyé ìyáwá ní Ọ̀gbẹ́ni Bobby àyákún iṣẹ́ o èwo ní ìdọ̀tí pàṣẹ rínú ìròyìn tí ẹ̀ tún gbé wá Ọlọ́run bá wá yanjú Yorùbá nation wa ní kíákíá from UK wọ́n tẹ̀lé ọ̀bùsí gbúgbúrú UK náà kó fún wa ẹjẹ́ àtọ̀wọ̀ àròpá jẹ gbúgbúrú UK rí lórí ìkànnì. Oríọlá wọ́n ní àyà ẹkú ohun inú mi ti dùn ní àná pé UN ló máa bá èmi àti ibà sójú abẹ ní kò yanjú ọ̀rọ̀ wa lórí òyìnbó tẹ́lẹ̀ fi bẹ̀rẹ̀ tó ní ṣùgbọ́n Elédùmarè gbogbo nígbà tí mo ti yí sí Yorùbá Oríọlá is from Dallas Texas yóò dà fún ìwọ̀n ní wáyé tìsà. Ìdẹ̀ra wọ́n ní Fanimoros jẹ́ ìkan lára èdè Yorùbá tó ti wọ inú Oxford Dictionary ṣé pé lóòótọ́ wọ́n mọ̀ pé Fanimoros èdè wa ti gbogbo gan o ti gbà yìí ó ti gbẹ̀yẹ o. Ìyá mi Dorcas Jalo ìyá Bobby ní Netherlands bá mi ń kọ wọ́n ní àpadà sí burúkú fún Nàìjíríà ìdọ̀tí kẹ́ àṣàkíyèsí ni bàbá wa kan tiẹ̀ sọ wọ́n ní lọ́dún kan ṣé 1981 nǹkan ni wọ́n ní wọ́n ti ń kó táyà used táyà wọlé ẹ bá rí ibi tó ń kó used táyà sí bí ẹ rò pé orí òkè Kilimanjaro ni wọ́n tó ga mọ́ níbo náà ń káwọn eléyìí lọ àṣé wọ́n ti mọ̀ pé Áfíríkà náà ní ó NDC àná wọ́n láwọn èèyàn ń tò fún kinní ni wọ́n ní wọ́n tún gba approval àwọn òsì easy láti gbà láti kó ìdọ̀tí aṣọ kó ìdọ̀tí oríṣiríṣi nǹkan wọlé imagine. Ìyàwó Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a máa gbọ́ nínú fídíò máa bí pé àwọn Fúlàní gbá gómìnà Ondo ní ìfọ̀tí wọ́n gbá lójú wọ́n lù ú ká find out wọ́n padà lọ sọ́dọ̀ bọ́dà wa masbi náà ni tàbí ká mọ́ dúró de àwọn ọmọ Ondo tó wà láàrin wa ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ bó ló ṣe jẹ́ fún wa ní ẹ̀rí o kan tó jáde àwọn ìjọba yín lóńdó kan tó jáde pé irọ́ ni o gbogbo ẹ̀ irọ́ ni ilé ìṣẹ̀lẹ̀ irọ́ ni tó ń ṣẹlẹ̀ irọ́ ni sọ́yẹ́ wa máa fi bójúbójú ṣe ìjọba ni èèyàn mọ ìṣẹ̀yìn lè sapamọ́ sẹ́yìn kankan nígbà tí gbogbo ayé gbé gbogbo àwọn ọmọ ìlú ní báyìí ni ẹ wá tún wò ṣẹlẹ̀ tó tẹ̀lé tán lọ jí gbogbo àwọn sọ̀víọ̀ 9 gbé Ondo ẹ jẹ́ pariwo ara yín síta ẹ̀yàn bá fọwọ́ tí ń lò sábẹ́ aṣọ pàápàá jùlọ tó lọ jí àkàndùn kò sí fi ṣeré o ó dà ẹjẹ́ àtẹ ìwájú at Captain Mike Adesanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby my regards to you for great work you're doing big kudos to you now as Sowore forgot the role he partook in covering Shinta with his media station therefore Sowore got no mouth bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa ń sọ wọ́n máa ń ní gbogbo gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó náà ṣe wọ́n lò náà ti bọ́n jẹ́ ó ti bọ́n mú wọ́n ní ó mọ̀ ga o
ṣùgbọ́n àjọmọ́ fi wéra wọn àmọ́ yọ síra wọn náà ni kan wà tó jẹ́ wípé wọ́n ìbàjẹ́ ìdí ìbàjẹ́ náà ohun tí ẹ̀ ń gbìyànjú ó ń gbé náà wojú wọn at least àwọn táwọn èèyàn sọ pé ó ti bàjẹ́ ó ti bá mu náà ló tún padà wà gbé náà wojú wọn padà ẹ jẹ́ á kíra fún o. bẹ́ẹ̀ náà ni at Yemige wọ́n ní very good I read it too wọn ò tí ì mọ nǹkan kan ọjọ́ gbogbo ń tó lè máa bá yín parí ẹ̀ ọjọ́ kan tó lóhun ṣùgbọ́n olóhùn náà mọ́ sàtúnpéye kó ń tètè gba nǹkan rẹ̀ lọ́wọ́ olè o. orí tó lè máa ń fi gbogbo ojúmọ́ ọjọ́ gbogbo jalè lọ́dọ̀ olóhùn yóò kó gbogbo nǹkan ní rẹ̀ tán o kò ní ṣẹ́kù kankan o. at bumi Crystal ìyá wa tí wọ́n tẹ lọ́ọ̀vù nìkan ní mẹ́sẹ̀gì wọn lónìí wọ́n kọ mẹ́sẹ̀gì wọ́n ní wọn ò mú ọ̀rọ̀ wọn náà ní kékeré o UN kẹ̀ àfi sùúrù wọn ti gba UN lọ ìyá wa àmọ́ wà túbọ̀tán rẹ̀ nàṣàṣà sáfẹ́ tú wọn ta sọ àwọn èèyàn ń sọ wípé tí ò bá lẹ́rìí gidi lọ́wọ́ òun gan ò ní fẹ́ sí ẹ̀yà ara rẹ̀ kó gba UN lọ. at Kenboy wọ́n ní when we are looking for Yoruba nation she doesn't go to UN or UK but when Nigeria happen to her she runs to UN wọ́n tẹ love mo wá dán lóhùn ẹ̀rí tó sọ fún yín pé ọmọ Yorùbá lóhùn gangan kó tó tiẹ̀ fi wá claim pé Yorùbá nation mọ̀ pé èèyàn kọ̀ọ̀kan jẹ́ ọmọ Yorùbá náà kó tó wá dọmọ Yorùbá nation ṣùgbọ́n èmi rò pọ̀rọ̀ yìí personal issue tiẹ̀ ní àtàwọn constituency ẹ̀ ṣùgbọ́n yóò iná ràn ní ara ran bọ́ǹbù lọ́wọ́ ni yóò tún jẹ́ káwọn èèyàn rí di Nàìjíríà ń ta dáadáa ni Kẹ́mi Badenoch ó pariwo dáadáa gbogbo ayé ló ti mọ̀ eléyìí tí kanú wọn tún gba yìí wọ́n ní ṣé ẹ̀ láìkí obìnrin Nàìjíríà ni lórí obìnrin ní Kẹ́mi Badenoch obìnrin lélẹ́yìn náà báyìí kán tiẹ̀ mọ́ jáde ta kán tiẹ̀ bóyá bẹ̀ gan lọ́lọ́run ó ti bá wa tú àṣírí àwọn ará bíi ọlọ́run ṣàgbà ọ̀nà kan ntẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ wònú aninilára sá làwọn ará bí gbogbo alàgbà bẹ́ẹ̀ gbogbo ẹni tó bá sì ní lára ó lẹ́tọ̀ọ́ ó rìn síbi tó bá ti lè rí ìdẹ̀ra tí ó fi jára rẹ̀ gbà so mi ò rò pé bó ṣe lọ UN kan ìrìn àjò tiwa nílẹ̀ Yorùbá àwa ni ká gbájúmọ́ ń tà ń sí mi ò rò pó kàn rárá gbogbo táwa náà bá mọ̀ ká lọ èmi sì máa ń sọ agídí kan náà fi bá àyàn dá sí ẹni tí ò bàbá dá sí ẹ wò ó ràn ṣùgbọ́n gbogbo ọ̀nà tọ́lọ́ ń bá máa gbà àtẹ̀ntó Yorùbá nation àtẹ̀ntí Yorùbá nation àti Yíbò ni o àti Haúsá ni o tí ó fi bá wa tí ó fi mo ti sọ fún yín ó yẹ kó yé ìmọ̀ iye wa pé àwọn ọ̀tá yẹn Ọlọ́run lọ́jọ́ kan Ọlọ́run yóò kọ yinra wọn síra wọn tán fi bá wọn bára wọn fìjà pẹ́ ta táwọn fi rọ́nà lọ ṣé kò wá dùn mọ́ wa báyìí pé àṣírí wọn túra wọn síta kan tún ní kẹ̀yẹ́gẹ́ wọ́n túra wọn síta ní ó ń validate gbogbo point táwa Yorùbá nation ń sọ ní ó ń validate ẹ̀ pé àwọn ará bí sì ti sọ o àwọn ará bí sì ti sọ pé báyìí láwọn ará bí rí o sípò wà á dáa ni. ó dáa o ẹ káàbọ̀ padà o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ibi tó sìn wá dé ibi tó mú wa lọ Ọlọ́run ní mú wa rìnrìn àjò ń bí kì í sáwọ́ ẹ wá jókòó déédéé ẹ jókòó dáadáa àwọn aláwẹ̀ ní kí n yé sọ pé kàn fi nǹkan panu mọ́ wọ́n ní ṣé mò ń tẹ́ǹtì àwọn ni mo ní rárá ẹni tó bá gbà àwẹ̀ fọkàn sáwẹ̀ yín bọ́n jẹun lójú yín kò yẹn ò nìkan pé wọ́n tẹ́ǹtì yín ẹ̀yin ní kẹ́ gbogbo èèyàn sáni gbà àwẹ̀ ní àsìkò kan náà ẹ mọ́ fi ṣe ti àwọn Haúsá o tán ná àwọn èèyàn káàkiri tán bá jẹun níta o àwẹ̀ gan lẹ̀ ń wò yìí ó lọ skul ó lọ kíláàsì ó ní kí akẹgbẹ́ rẹ̀ mọ̀ jẹun ni ìyẹn gan ni ó fi jẹ́ kó mọ̀ pé ó dúró ti rí nínú àwẹ̀ gbóhùn oúnjẹ o bọ̀dá orí tán jẹun níwájú rẹ̀ o fọkàn sí tó ń ṣe ibẹ̀ gan ló ti Ọlọ́run ó ti rí pé ó wà pẹ̀lú òun nínú ọkàn nǹkó ti wá sáré mọ́ complain ní ìgbà kan táwọn náà mọ́ gbàwẹ̀ kékeré ńgbà náà àti ìgbọ̀n a sáré díjú wa ẹ̀ṣẹ̀ ni a gbọ́dọ̀ rí inú àwẹ̀ tó wà náà díjú rìn ní àbó torí àwẹ̀ ò ní lọ sí skul ńgbà náà mo bọ́ ní again bí ẹ̀ṣù tí ẹ̀ làmọ́ sí ńgbà náà ẹ̀ṣù làmọ́ sí ńgbà náà mọ́ rí nìkúrì ò ní wo obìnrin ò ní wo kíní kan a sì ẹmọ yẹ girlfriend tí mo kọ lẹ́tà sí anú class ẹmọ àwọn lẹ́tà táwọn kọ pé ó ga ọjà àwọn ẹgbẹ́ inú ẹ̀kọ́ kẹ́ẹ̀dẹ̀dì ká mọ̀ wọnú àkójọpọ̀ òròyìn ní báyìí ẹ̀bá yọ ẹbá ń pín kó kálé kó kápọ̀ ẹbá ń fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ ẹ̀yìn mo fẹ́ mọ̀ rìn kìnnìkìnnì báyìí gbára alẹ́ alákọ̀ọ́kọ́ yíya dórí ọ̀rọ̀ ti Natasha báyìí yóò àwọn UN àti IPU torí ìbá ó lò nílò ìrànlọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ àpábíò àwọn kan ní IPU ìtumọ̀ ẹ̀ náà ni wípé ṣe rí àwọn Parliamentary Union kan ni lábẹ́ àbúradà United Nations náà ni
ṣùgbọ́n dúdú náà ní president wọn ń bẹ, àwọn funfun náà sì pọ̀ jaburata láti orílẹ̀-èdè kan sí kan. Kì í ṣe Natasha gangan ni ẹni tó ń ṣaṣojú ọmọ Nàìjíríà kan náà, obìnrin ló ń ṣaṣojú, ṣùgbọ́n látara rẹ̀ mo rò pé Natasha ló competition sí, látara òun ló ṣe agbátẹrù bí Natasha ti lọ. Lórí ọ̀rọ̀ Natasha yìí mo fẹ́ sọ àwọn òdodo ọ̀rọ̀ kan, torí àwọn kan ń gbé àwọn ọ̀rọ̀ kan káàkiri, mo fẹ́ kájọ yànnà náà. Kì í ṣe pé bóyá wà lẹ́yìn Natasha, òdodo là ń wá. In fact tí Natasha gan tó bá mẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ mo fẹ́ sọ báyìí kẹ́ lè mọ̀, torí wọ́n ti rò pé bóyá torí pé jóbìnrin ṣé àti sáré gbàgbọ́ náà nù, nígbà tó jẹ́ wípé ẹ̀sùn tó fi kan ọkùnrin, àwọn ọkùnrin ò fún láàyè kan jẹ́ àgbọ̀tẹ̀nu ẹ̀ ní tó fa wàhálà ìdíbi tá a wà lónìí rẹ̀, kánà ti fún láàyè ní pé olóò lẹ́sùn ẹ jẹ́ àgbọ̀ ẹ̀sùn rẹ̀ o. Ẹ mọ̀ wípé ara àwọn ọkùnrin ò mọ́ lórí ọ̀rọ̀ yìí náà, ọkùnrin tó fẹ̀sùn kàn ní o, ara wọn ò mọ́ torí kálára wọn mọ́ ni. Àwọn náà ó gba Natasha láàyè kó tiẹ̀ tó di pé ó ń wọ́ọ̀dì wọn lọ ta, wọ́n máa gbà láàyè pé ó dá o fẹ̀sùn kàn wá, ó dá ìwọ tó ń fẹ̀sùn kàn dúró lápá bí ó yẹ jẹ́ àgbọ̀ ẹ̀sùn rẹ̀. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín tó yẹ ọ̀rọ̀ yìí ò yé, kì í sá àwọn tèmi ń bí òye yẹn o, àwọn kan òye wọn lórí ọ̀rọ̀ yìí ni wípé ọ̀rọ̀ yìí kékeré, ẹ má fi ọ̀rọ̀ yìí disturb wa. Ọ̀rọ̀ wo ni kọ́rọ̀ yìí tó délẹ̀, ọ̀rọ̀ wo ni àwọn aṣòfin yìí mójútó tí ó sì ọmọ Nàìjíríà ní dáadáa. Ẹ bá ń kọ́ ẹjọ́ ẹ̀yin tiwa náà ń bì, bẹ́ẹ̀ bá rí ìkankan táwọn aṣòfin tí wọ́n deliberate lé lórí, a mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ tax lọ́wọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ kan tó fẹ́ gbé àbádòfin dìde tí ó sì àwọn ọmọ Nàìjíríà pátápátá lórí, bóyá lórí ọ̀rọ̀ ọ̀nà bí náà ó ṣe wà, tí grid national grid ò ní mọ́ fojoojúmọ́ dákúdájí, tí omi ẹ̀rọ wà títí tí ó ṣetán ní kówó jẹ mọ́, tí ó ẹ bá ń sọ bẹ́ẹ̀ tẹ́ fi wá ń travelize ọ̀rọ̀ ilé tẹ́ ní ọ̀rọ̀ kékeré ni. Mọ̀ túmọ̀ bí ọ̀rọ̀ ṣe heavy tó nílùú òyìnbó, torí ẹ̀ náà ló mú Natasha sá lọ. Ẹ sì mọ̀ pé áfò òyìnbó áfò Nàìjíríà ni, torí ẹ̀ ló mú sá lọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tán fi ṣeré yìí ní Nàìjíríà abalájọ tẹ́ẹ̀sì ṣe gbọ́ pé wọ́n ń fipá abẹ́lé ìsùn, wọ́n ń bọ́mọ kékeré sùn, wọ́n ń ṣe eléyìí lọ ìyàwó lé, ó lọ ń jókòó sórí ìtàn èèyàn kan, wọ́n lọ ń ṣe truth and dare, wọ́n lọ ń ṣe oríṣiríṣi, wọ́n ń bọ́ minor, wọ́n ń torí ẹ̀lẹ́sẹ̀ ń gbọ́ gbogbo wèrè yìí ní Nàìjíríà, torí ẹ̀ka sí ẹ̀sùn ńlá ní ibi tí ó sì ti lẹ́nu náà ló ti gbé lọ. Ṣùgbọ́n àkọ́kọ́ tẹ fídíò àwọn àwọn parliamentary, ìyẹn Inter-Parliamentary Union nínú UN, United Nations, wọ́n ti sọ̀rọ̀ nǹkan sì sọ náà jẹ́ sáré ṣàtúntò mi kí n tó tẹ̀sí tí president wọ́n sọ náà ni wípé àwọn ti gbọ́ ti Natasha, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe àwọn máa fẹ́ gbọ́ látẹnu ẹnì kejì náà kó má jẹ́ wípé àwọn kan sáré dájọ́, àwọn ó swing into action, àwọn ó gbé ìgbésẹ̀, ṣùgbọ́n kí Natasha jọ kó jẹ́ kàn gbọ́. Natasha tó sì lọ ọbẹ̀ náà ó lọ fún fair hearing ni, kò lọ ọbẹ̀ pé ó ti mọ̀ pé ibi tó ń lọ àárín àwọn ìbò ni, wọ́n lè UN ò lè dédé kàn ní èèyàn kan ti ṣẹ̀ náà nù torí pé èèyàn kan wá fẹjọ́ sùn. Kí ló dé táwọn èèyàn tó wá ń padà sọ pé ṣé UN tẹ́ ẹ̀ dá lóhùn, wọ́n dá lóhùn kí ni, pé wọ́n ti ẹ̀ dá wọlé, pé ọ̀rọ̀ tó ti ẹ̀ sọ lásán implication ẹ̀ lásán tí gbogbo ayé ti gbọ́ kìí ṣe kékeré. Àmì ìdánimọ̀ burúkú ni fún ìjọba rẹ̀ Tinubu, àmì ìdánimọ̀ burúkú ni pé lábẹ́ ìṣèjọba yín náà ti ń victimize obìnrin, pàápàá jùlọ ọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ ìbálò ìbásùn lọ́nà àìtọ́. A sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àwọn tó wà ń lo ìbò ọ̀rọ̀ yẹn ó yé wọn ju àwọn tó wà Nàìjíríà, nítorí bó bọ́mọ kékeré tó kàn bá chat tàbí tó ń bá sọ̀rọ̀ lọ́kùnrin sóbìnrin, tó ti ń bèèrè ilé rẹ̀, tó ti ń bèèrè àwàyí, tó ti ń lo àwọn language kan daring language, wọ́n ó lè ṣẹ̀wọ̀n ẹ̀ tó sì jọmọ tí ò tí ì bàlágà, kó bàlágà gan kó mọ̀ rí bí ó lóhun ara sí ní abẹ́ ẹ̀mọ́ iye àwọn òyìnbó tó ti fẹ́ kó bá aláwọ̀ dúdú. Ọjọ́ kan mo gbọ́ sórí ọkùnrin kan ọmọ Nàìjíríà ní UK, ó lóun máa ń lọ èmi tí ẹ̀ kọ́kọ́ rò pàwádà ní ṣe, ó ní níbi iṣẹ́ tó ń bá débi iṣẹ́ wọ́n láwọn obìnrin kan wà bẹ́ẹ̀ tó jóyìnbó, wọ́n bá rò wọ́n lè fọwọ́ gbá wọn lẹ́yìn pé you look good today, kíní kan wọ́n sáà ná wọ́n kí wọn pé òun ò pé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ wọn. Ọjọ́ kan ìkànnì wọn wá wọ fine cloth ló ń bá kàn lọ bá wọn súnmọ́ wípé
ń tọ́ọ̀tì aṣọ ẹ̀ pé I like this lẹ́yìn tí mo fọwọ́ gbà wọn wípé ò bọ́ ìlú gùdó ló bá lọ fẹjọ́ òun sun panel ó ní wọ́n mọ̀ gbé òun sáàrin panel lòun wá ní kí lòun ṣe lẹ́ni tó jẹ́ pé fúnra rẹ̀ ní wọ́n sọ pé fine boy lòun wá pè ní fine girl ló fẹ́ di wàhálà ó ní wọ́n set up kìíní fún òun ó ní wọ́n sì penalize òun torí wọ́n gáìdì obìnrin débi wípé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin tẹnu obìnrin náà wọ́n gbọ́ tẹnu wọn ò tí ì mọ tí Ọ̀gbẹ́ni àfi tó bá yẹ pé níbẹ̀ náà wọ́n tún ń gbàbọ̀dé ń bẹ̀ o wọn ò tí ì mọ tápàdé ò fẹ́ fi wẹ̀já wọn ó sì èyí sí nínú ibi tá a fẹ́ wọ̀ lọ ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí ẹ bí àwò bí àwọn yẹn ṣe dá Natasha nù. That said, colleagues, there was a matter before I close the meeting. There was a matter that arose during the first session, which we had this morning. The matter that was raised by our colleague from Nigeria, Senator Natasha, and because all of us heard what she said, and it only serves us better if I put a word in what she has said. So I would like to say we have heard her concerns, and having heard her, it would have been an opportunity for all of us to understand more about what she has said. But because we listened only on her side, as an institution, as IPU, we will be taking the concerns that have been raised, not only taking her side, but also giving a chance to listen to the other side, as it is a custom for IPU. And after having listened to the other side, we will take steps as necessary. So I thought it was necessary for us to say a word about it and then be able to take it further. Excuse me? I'm still getting there. Thank you. So I thought I should let you members before we think because she said something different from what the contributions were. So we have taken care of, we have taken the concerns that she raised, and we will be working on them, of course, having listened to the other side, and we will be able to take steps after that. I also recognize the fact that our Nigerian delegate who is here had requested the floor, Honorable Kafilat, but because of time, she wasn't given a chance to speak. But, like I said, we have heard the concerns that have been raised by Senator Natasha, but at the same time, we have taken cognizance of the fact that you would have wished to address us, but time wasn't enough to give you a chance to do that. And that said, IPU will be taking this matter as we usually do when such concerns are raised in meetings like this. So I thought members shouldn't go back home and feel like, yeah, Senator Natasha raised an... Olóòlẹ̀ ti rí báyìí dáwọn lóhùn o, ṣé wọ́n ní kí Natasha àgbẹ̀nu rẹ̀ sọ́run ni? Sọ́sọ́ páwọn ò ní gbọ́ ẹ̀sùn rẹ̀ ni? Ṣé bí sọ̀tún sósì mọ́ bàbí kan jẹ́? Gẹ́gẹ́ bí Yorùbá náà ṣe sọ wípé àìfárí apá kan dá apá kan sí, wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà, èmi kíra fún wọn. Ọ̀nà ẹ̀tọ́ náà sì gbà yẹn. Ìdí rèé, eléyìí ó fààyè lẹ̀ yóò jẹ́ kí ẹni tán fẹ̀sùn kàn náà wá lè sọ̀rọ̀ báyìí àwa àmọ́ òwò bóyá wọ́n wà ṣègbéraga táwọn IPU tí UN bá kàn sí wọn bóyá wọ́n wà ṣègbéraga ọ̀rọ̀ tán fẹ́ sọ tẹ́lẹ̀ process tán fẹ́ tèkì tẹ́lẹ̀ ṣùgbọ́n nǹkan kan wá ní Natasha náà kó mọ́ rè yinra rẹ̀ ní ìbọ́lẹ́sẹ̀ nítorí ẹjọ́ sì wà nílé ẹjọ́ náà òun sì ti faramọ́ tí ó sọ̀rọ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe pálàṣẹ wípé pẹ́jọ́ bá ti wà nílé ẹjọ́ mọ́ sọ nǹkan kan mọ́ ṣùgbọ́n eléyìí tó wá fúnfẹ́ gẹ̀dẹ̀ tó lọ táyì ìtumọ̀ ẹ̀ náà ni wípé ebi wọ́n ló gbẹ́jọ́ wá lé ẹjọ́ so òun sọ fún gbogbo aráyé wípé ẹnu wa ò tọ́rọ̀ nìyẹn a lè dáàbò wọ̀ ọ́ kí ilé ẹjọ́ Nàìjíríà náà mọ́ lè rí bẹ́ẹ̀ torí two wrongs don't make a right àwọn ilé ìgbìmọ̀ asòfin àwọn ti mẹ́hẹ̀ ní àbẹ̀yẹ gbọ́n tí sànù àná sọ bí ẹjọ́ wà nílé ẹjọ́ ẹ sì lè dúró ìdájọ́ fún yàn so kàn náà wọ́n máa fi wé Natasha èmi náà wọ́n kọ́kọ́ sọ gbogbo weakness Natasha fún yín ká tó sọ stronghold ẹ̀ fún yín ẹlẹ́ẹ̀kejì ni wípé bí Natasha ò bá rí tí ò bá lọ ní ẹ̀rí torí gbogbo ayé ti ń sọ pé ó máa lẹ́rìí tó fi lè lọ UN tí ò bá lọ ní ẹ̀rí ó bá kárí ara rẹ̀ jẹ́ fọ́ ẹ̀bá nìyẹn yóò tún jẹ́ kí wọ́n tún lè mọ́ àwọn obìnrin jù ní pàápàá jùlọ pẹ̀lú àwọn obìnrin tán kóra wọn jọ tán sọ pálá ìlójútì ní Natasha ẹjẹ́ ń sáré sáyẹ̀nsì kí n tó wá sí atótónu mi délẹ̀ bá ń tẹ́sí ní agbára láwọn kan tán yin Àpábíò tán láwọn ṣe press briefing tán lálá ìlójútì ní Natasha mo wá ń wò pé adìyẹ ń jẹ fún ara wọn obìnrin kẹ́ bẹ́ẹ̀ bá mọ̀ tẹ́ ẹ̀ṣọ́ kúkú gbẹnu yín dákẹ́ ẹ̀yin lẹ̀ ń kóra yín lé àwọn aninilára yín lọ́wọ́
a sọ pé ní àpàbí ò sí ó dìgbà tá a bá rẹ́rìí ṣùgbọ́n tó mú obìnrin tán lè sọ wípé Natasha òun fẹ̀sùn kàn án ni ẹgbà ẹni tó fẹ̀sùn kàn án yìí láàyè ká gbọ́ tẹnu ẹ̀ ẹni tó ń bí èmi nínú lórí ọ̀rọ̀ ènìyàn o wọn fẹ́ kó sọ̀rọ̀ náà sì sáré lé ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀rọ̀ kanra wọn ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ̀rọ̀ harassment ọ̀tọ̀ lọ̀rọ̀ pé ó jókòó síbi tí ò jókòó sí alẹ́ èèyàn jáde wípé torí wípé wọ́n harassì òun lábẹ́lẹ̀ náà ni òun ò sì gbà fún wọn ni wọ́n ṣe ń ṣe gbogbo kínní ṣe wá rí méjèèjì pọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹgbẹ́ agbó ọ̀rọ̀ lẹ́nu àwọn akíndánidání lọ́dọ̀ tèmi oníyẹ̀ ìyáàlẹ̀ àmúdání wọn lọ́rọ̀ lẹ́nu ẹ bá ń tẹ̀sí bá a bá dé ká bá sọ implication á ti sọ ibi tí tó lè ṣẹlẹ̀ sí Natasha á sọ ti àpàdé náà ó yá pápá àròjọ mùsùlùkùn. We, the Nigerian Women Crusade for Good Governance, on behalf of well-meaning Nigerian women, tender our deepest and most heartfelt apology to the Senate President, His Excellency Senator Godswill Akpabio, and indeed all Nigerians for the shameless actions of Senator Natasha Akpoti. Undoubtedly, the Senate President is a focused and principled leader who has consistently demonstrated his commitment to good governance. He is not a man to be trifled with, and his leadership has been a beacon of hope for many Nigerians. He is not just anybody to be disrespected or ridiculed in such an unacceptable manner. His leadership has ushered in unity, stability, and progress to the Senate. Moreover, we apologize to all Nigerians who expect better from their elected representatives, like Senator Natasha, but are disappointed. The legislative chamber is a place for discourse on policy making, not drama of petty outbursts. We will not allow the sanctity of our democracy to be compromised by individuals who lack maturity and self-restraint. Indeed, it is disheartening that at a time when women are breaking barriers in governance, Senator Natasha has chosen to exemplify recklessness rather than responsibility. Apparently, it is often said that character is shaped by upbringing, and in this regard, it is evidence that Senator Natasha's behavior stemmed from a combination of poor upbringing, lack of character as a woman, and a historical pattern of behavior that has consistently tarnished her reputation. Nevertheless, we must acknowledge that Natasha Akpoti's actions are not entirely her fault. As the loss of her father at a young age left a significant void in her life, which has deprived her of the male guidance that could have shaped her into a more disciplined and respectful individual. Ṣé ti gbọ́ ilé tí ń ganu tí ń tutọ́ sókè fúnra rẹ̀ tá bá wá pè lẹ́jọ́ nísìn ó ń sọ pé bàbá nígbà tí Natasha ò rí èèyàn kọ pàápàá jùlọ tí ò rí ọwọ́ ọkùnrin pé kò sọ́wọ́ ọkùnrin lára rẹ̀ pé nígbà tí bàbá rẹ̀ ti tètè kú pé ìyẹn sọ wípé kò rí èèyàn tí ó mọ̀ pariwo mọ́ tí ó mọ̀ tọ́ àwọn ará bíi wọ́n kọ script fún wọn ni gbogbo wọn tán sì kójọ náà ọ̀pọ̀lọpọ̀ wọ́n sẹ̀ débẹ̀ gbáfìlà tán dé sórí ni kì í ṣe bí wọn bọ́n ṣe rí nu àbí. ẹ yóò bí Nàìjíríà yẹn bí amọ̀rẹ̀rẹ̀ sẹ́yìn lẹ́rán wọn ń sẹ́yìn lẹ́ní kan rè rẹpísẹ́ǹtì àwọn ará bíi ìsọlẹ́nu ni o ìsọlẹ́nu gbáà lọ́rọ̀ wọn o obìnrin ẹgbẹ́ wọn lè dáàbò bò ó wọ́n tún yẹ̀yẹ́ rẹ̀ ń tara wọn náà yẹ̀yẹ́ já wá lọ sí ọ̀rọ̀ ti UN ní báyìí ẹjá wá ṣàtótónu ká ṣàlàyé lórí implication tó lè ṣẹlẹ̀ pẹ̀lú ẹjọ́ tí Natasha gbé lọ UN torí nígbà tó sọ̀rọ̀ lọ́jọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n bá àánú ẹ̀ ó ní this injustice will not be sustained ó mọ tó fẹ́ ṣe ẹni tó sọ bẹ́ẹ̀ ó mọ gbogbo ibi tó lè rìn sí ó mọ ibi tó lè ti gbé ẹjọ́ lọ ó ti mọ̀ wípé wọ́n lè dá ẹjọ́ ọ̀hún nù Nàìjíríà àti judiciary o àti lawmaking o legislative o ó ti mọ̀ pé òun lè mọ̀ rí ìdájọ́ òdodo ló ń ṣe wá wò pé ó dáa ẹni tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sí náà ó ní nọ́mbà 3 Nàìjíríà òun náà halẹ̀ díẹ̀ òun ó gbé lọ àti sọ́ọ̀tì Natasha fún o gbogbo ohun tó lè dé bá in fact èmi tún sọ pé ó lè má lẹ́rìí kó kàn fẹ́ fi yẹ̀yẹ́ Ọ̀gbẹ́ni pé òun ò kíà kan léhun òun ò kíà kan ṣe kíní kan ṣùgbọ́n pẹ̀lú báwọn èèyàn ṣe díẹ̀ òun yìí bí truth and dare game lọ́jọ́ play fúnra wọn tíyàwó Lande bá kíní play bí truth and dare game lè rí sí
lọ́rọ̀ kan wọ́n ní ọ̀rọ̀ ńlá ní ọ̀rọ̀ tó sọ pé this injustice will not be sustained. Wọ́n rọ̀ ọ̀rọ̀ ńlá ni tó máa ń jáde láti ẹnu akíkanjú obìnrin Natasha ló sọ eléyìí lórí ọ̀rọ̀ àpàdé. Àwọn kan ní Natasha rìn kiri bí ìgbóná pé United Nations tó lọ pé ó kàn lọ ń dára rẹ̀ láàmú ni pé kò sí nǹkan kan tó máa fi àpàdé òsì mu ní òkè. Rí sọ kì í ṣe pé wọ́n máa fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àpàdé lọ́wọ́ àbí lẹ́sẹ̀ àbí kán máa fagídí mu pé wàá jẹ́jọ́ irọ́ àpàdé lè mọ̀ dán lóhùn Ọlọ́run mọ̀. Ṣùgbọ́n first of all gbogbo ayé ló ti mọ ẹni tí àpàdé òun jẹ́ ní ìsìn. Gbogbo ayé tí ò mọ̀ tẹ́lẹ̀ wọ́n ti mọ̀ báyìí pé àpàdé ò kí náà wá fi mọ̀ ọ́n wá jẹ́ ọ̀rọ̀ harassment. Ẹ bá ń sìnyún là lákọ̀ọ́kọ́ torí mò ń rẹ́rìn sínú àwọn aláìmọ̀kànmọ̀kàn wọ́n ń sọ bẹ́ẹ̀ káàkiri gbogbo inú comment section pé ẹ jẹ́ kí n sí ojú ṣùgbọ́n mi ò wá sí ojú wọn sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mi ò wá sí ojú gbogbo wọn sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí àpàdé òkúdà kí wọ́n justify ẹ̀ lẹ́tà kan exonerate ẹ̀ pé àti gbé yẹ̀wò àti wo apá ọ̀tún àti wo apá òsì a rí pé ó jẹ̀bi. Síbẹ̀ náà orúkọ rere mọ̀ sàn ju wúrà àti fàdákà o. Wọ́n sì ojú yín sáwọn nǹkan kan sẹ́ẹ̀rí àlọ́ ọ̀rọ̀ la máa ń tètè rí àbọ̀ rẹ̀ àwọn èèyàn ó ti kú tá ọ̀rọ̀ bá fẹ́ jáde báyìí àwọn èèyàn ó gbọ́ àwọn èèyàn ó rí wọ́n dá sí ṣùgbọ́n tó bá àbọ̀ rẹ̀ padà àwọn èèyàn ó ti mọ́kàn kó ń bẹ̀. Wọ́n ti mọ́kàn kó ń bẹ̀ ó kẹ́dà bí ọ̀rọ̀ àwọn lawmaker méjì wọ́n rí ìṣẹ̀wọ̀n UK ẹ wo gbogbo ayé bó ṣe gbọ́ ńgbà náà pé àwọn aṣòfin àwọn sínéètì ṣẹ̀wọ̀n UK sínéètì Nàìjíríà ọjọ́ tó bá túlẹ̀ ní ìsìn wọ́n ti túyàwó rẹ̀ lẹ̀ ó ti padà sí Nàìjíríà ọjọ́ tó bá tú òun lẹ̀ ìkórè máa dùn àwọn èèyàn ní fọkàn sí mọ́ bóyá jàre o bóyá túlẹ̀ pé kò sí wọn ní fọkàn sí mọ́ ṣùgbọ́n eléyìí tó kọ́kọ́ ṣẹlẹ̀ sán ti mú yẹn náà máa fọkàn sí ẹ fi yẹn ṣe alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kejì àwọn àǹfààní kan tí àpabì ń jẹ gẹ́gẹ́ bí bó ṣe ń rìnrìn àjò tó ń lọ tó ń bọ̀ tó ń léfò káàkiri ó ṣe é ṣe kán mọ́ wọn fún visa mọ́ ó sì ẹwẹ́ lè tán ṣe fún odidi chief of army staff ó ṣe é ṣe o torí bó ṣe ṣẹlẹ̀ UN báyìí USA gbọ́ sí UK gbọ́ sí Canada gbọ́ sí tọ́rọ̀ sí ti ń já rìn lórí wọn tẹ́lẹ̀ tí irú Kemi Badnoch ti sọ̀rọ̀ wájú tẹ́lẹ̀ tásẹ̀ wá tẹ̀lé báyìí pé wọ́n ń fi ìyà yóò dàbí ẹni pé Nàìjíríà wọ́n ń fi ìyà jobìnrin ni pàápàá jùlọ atúnmú fọ́nrán kan wá fún yín lánàá lórí ọ̀rọ̀ ti Fulani herdsmen tí wọ́n ní ẹni tí Fulani herdsmen fẹ́ pa ó àtáàkì padà ó dìfẹ́lì ara rẹ̀ ó pa Fulani herdsmen yẹn wọ́n fẹ́ ní ẹsẹ̀ wọ́n fẹ́ pa á wọ́n fún ní ìdájọ́ ọkú gbogbo kìíní yẹn làwọn òyìnbó máa wò pọ̀ Tinubu ò sì ní fẹ́ kán fi orílẹ̀-èdè òun sórí watch list kò ní fẹ́ ẹ rí pé presidency látìgbà tí UN Natasha ti lọ UN ní ìsìn àwọn kan ti ń sọ pé ẹni tó jẹ́ aṣojú fún Nàìjíríà ní UN yẹn àti Kàfílà kọ́lọ̀ mọ̀ jẹ́ kí wọ́n suspend ẹ̀ ṣùgbọ́n iṣẹ́ tí ẹ̀ ló ń ṣe gbogbo ọmọ Nàìjíríà ló lẹ́nu láti lọ nídìí èyí fns ẹlẹ́ẹ̀kejì pé wọ́n lè fi sórí watch list torí ẹ̀sùn ńlá ni lọ́dọ̀ òyìnbó wọ́n lè fi ṣeré pé òun fojú obìnrin gbolẹ̀ mo tún wá ń fi sexual harassment òfin dùn ní ẹ̀tọ́ rẹ̀ ọ̀dọ̀ yìí ò ti níyì ten ní wọ́n trivialize wọ́n ṣe kinní kan pé àwọn nǹkan ńláńlá wà wọ́n distract bíbí gan ni justice wà pàápàá jùlọ àwa Yorùbá nìsan mo fẹ́ kẹ́ mọ́ owó kíní dáadáa àti sọ mọ́rọ̀ bíi pé àwọn ọ̀tá wọn lóun ó kẹ̀yìn wọn síra wọn kò sí tó kàn wá bóyá Natasha bóyá kì í sára Yorùbá nìsan kò sì jáde kó lóun Yorùbá gan débi pé yóò nìsan kò jáde rí àwọn kan ní kò torí ọ̀rọ̀ Yorùbá nìsan bàbá wa kan ló sọ bẹ́ẹ̀ mo fẹ́ yà sàlàyé ẹ̀ fún wọn báyìí kò lè torí ọ̀rọ̀ Yorùbá nìsan lọ UN ọ̀rọ̀ tarẹ̀ ló bá lọ mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí yẹn ó yé wa ọwọ́ wa lọ̀rọ̀ ní destiny ti wá wà ẹlẹ́ẹ̀kejì ni wípé ǹjẹ́ táwọn olórí yín ṣe pàápàá jùlọ àwọn aṣòfin láti ń pariwo léyìí àlàwáǹsì tàn gbà owó oṣù tàn gbà bí ìgbà tàn rẹ́ Nàìjíríà jẹ́ ni àti ń pariwo lé wọn lórí ṣé kò dáa bọ́ sí báyìí túdì wọn ta yìí bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà míì ni tẹ́ẹ̀ tún gbèsè lẹ́yìn Natasha lè tún ẹ mọ̀ tọ́lọ́run bá ń ṣiṣẹ́ fún wa ẹ jẹ́ á mọ̀ wò
á dáa kan tún di gbogbo wọn síta, gbogbo tán pa á mọ́, gbogbo tán fi ń rẹ́ àwọn èèyàn lò ọwọ́ tán fi ń rẹ́ wọn lórí Nàìjíríà tó bá jẹ́ ta náà làṣírí wọn ti fẹ́ tú kó kán àwa kàn ń kàròyìn wọn fún yín ni a ti sọ bí ìbá fi wọn pa wọn ẹ̀ẹ́dẹ́ so nítorí ẹ̀ làwa náà ṣe ń tẹnu mọ́ àṣìlẹ́yìn èèyàn kan náà méjèèjì torí kò sí èyí tó bá wa tó pọ̀ ṣùgbọ́n àwa ò yan ọ̀tá pẹ̀lú wọn afẹ́kọ́rọ̀ wa yé wọn ni ọ̀nà tọ́lọ́run sì ń gbà tó fi ń yé wọn yìí rèé àti sọ́kò yé wọn Ọlọ́run wa mú ẹwọ́rú ọ̀jájú ní ìsìn ọ̀rọ̀ wa ó ti yé lẹ́yìn ìgbà táwọn ajínigbé tójú ẹ̀ rí ń bẹ̀ a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtórí àìmọ̀kànmọ̀kàn rẹ̀ ká fọwọ́ ká dójú gbogbo ala tó pariwo pé wọ́n gbọ́dọ̀ túlẹ̀ láàyè ò bá ní sàngàn ọ̀rọ̀ yẹn ti wá gbé báyìí kò ní ìdí kan píríjì fún wọn so ibi tọ́lọ́run mú Nàìjíríà lọ nìyẹn sìn Ọlọ́run fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ní sàn tá à ń sọ tí ò wọ inú etí wọn kó wá yé wọn dáadáa ó fẹ́ practicalize ẹ̀ fún wọn ni ẹ ní sùúrù ẹ jẹ́ àrípọ́ Ọlọ́run ní ṣiṣẹ́. ẹlẹ́ẹ̀kẹta ẹ̀sùn sexual harassment kì í ṣe wọn fọwọ́ tẹ́ńbẹ́lú mú ní ìlú òyìnbó so mo fẹ́ kí ẹ̀mọ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n kó sí gáálà yìí tán bá ti dé ìlú òyìnbó wọ́n máa ń wò pé bí Nàìjíríà sì rí bó ṣe lè bọ́ ọmọ kékeré sọ̀rọ̀ bó ọ fẹ́ àìmọye àwọn ọmọ abuse Nàìjíríà tẹ ẹlòmíì bí ó bírú ọmọ yẹn ọmọ ẹlẹ́mọ̀ ti di 12 years lọ lóbìnrin ó sì jẹ́ pé bẹ́ẹ̀ bá wà àgbàlagbà sí ní bàbá ilé odidi olórí ilé òun náà ń bọ́mọ 12 years sùn ta kò sì ní wò pé bí ìgbà tí òun bọ́mọ òun sùn rèé káti ẹ̀wà lọ́mọ 12 years yàwó tó yẹ kí wọn náà encourage ẹ̀ ṣiṣẹ́ burúkú ní tí ń lọ Nàìjíríà kékeré lẹ́gbọ́n gbà nípa ti Lande yẹn o bọ́lọ̀ ń bá sí òrùlé gbogbo Nàìjíríà pẹ̀lú gbogbo tí ń lọ ẹ mọ̀ pé nǹkan yan ní Nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké gbé làwọn tẹ́ ń rí lórí TikTok lórí Instagram wọn jó wọn ní wọn kankan sọ́yàn wọn àti ayé wọn ti polúkú bó ṣe rí gangan lẹ́sẹ̀ rí yẹn. ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ ni wípé wọ́n ní àwọn ọmọkùnrin tó bá ṣẹ́ẹ̀tì ẹ̀rí ń bì àwa máa ń sọ fáwọn ọmọ wa tá a mọ́ gbà wọ́n yànjú wípé ẹ wá kọ́mọ gan ti 18 lọ́kùnrin ni o ọjọ́ tó bá mọ́ ní girlfriend mọ́ wo kíní rẹ̀ o kìí ṣe pé ó kàn dédé bí pé how old are you so ti irọ́ o kọjá bẹ́ẹ̀ ó kọjá bẹ́ẹ̀ wọ́n ń wá ID card wọn báyìí pé mọ́ kò bá mi kìí ṣe àgbàlagbà nìkan ní mọ́ rá sínú ayé lórí ọ̀rọ̀ sexual kíní o wọn ọmọ kéékèèké náà ojúbọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èpòrọ̀ ńlò èbò àdìgbà ní ìbáyìí gan-an tó bá lọ ibì kan tó jẹ́ wípé nínú lift tó fẹ́ wọ̀ bóyá ó lọ ilé iṣẹ́ kan ni àbí bóyá ó fẹ́ lọ ó ní problem pẹ̀lú energy ẹ̀ nínú ilé bóyá mobile kan tí ó sì fẹ́ lọ ṣe correction tó kàn wọnú lift wọn tàbí tó fẹ́ gun lift tó pàdé ọmọ kékeré obìnrin wọ́n ẹni ìbọn wọ lift pọ̀ wọ́n dúró ojú ọ̀kan ni bá tiẹ̀ lọ́nà torí wá ti rí pé black ni wọ́n máa ń yí ọ̀rọ̀ ojú lálá kan fi sọ́rí ni ó fi wọ́n lẹ̀ ni kò ní sí nǹkan kan tó máa prove pé ìwà àti wọ́n jọ ní contact ẹjọ́ fẹ́ wọ lift bá ti ẹ̀ lọ kíní kan wọlé irọ́ kò sí jam bẹ́ẹ̀ yóò gbọ́n lẹ́yìn ni ó sọ fún ọmọ rẹ̀ ọkùnrin ó kìlọ̀ fún wọn bí ni pé wọ́n bá ní girlfriend wo ID card rẹ̀ dáadáa bí ọba tí iye tí mo bá sọ̀rọ̀ pọ̀ tí ẹ̀ bá sọ̀rọ̀ fẹ́ lásán wàhálà ni dó àwọn méjèèjì ti kọjá etí àgbàlagbà níyàn ṣùgbọ́n ó bá ti ń di wípé torí pé mo gbédì mi lẹ̀ fún ọ ló fi wá fẹ́ máa ṣe sánà ní mi ó fẹ́ kí n ṣiṣẹ́ mi ó fẹ́ kí n rí rójú ráàyè ṣiṣẹ́ ó lágbára ẹ̀sùn ńlá ni o wọ́n lélẹ̀ tó wá lè jù ní pé kán ti ẹ̀ wá exonerate Akpabio wọ́n ní obìnrin làwọn èèyàn ò fẹ́ gbèsè lẹ́yìn tó bá ti di ọ̀rọ̀ sexual harassment ìjọba Tinubu ò sì fẹ́ kò ní fẹ́ gbà kán fi lè ìbá ìjọba àwọn jẹ́ tó rómọ̀ pọ̀ nídìí UN fún oríṣiríṣi nǹkan yàtọ̀ sí owó àjẹmọ́nú àwọn owó ìrànlọ́wọ́ tí máa ń wá wọ́n ní ìdí wọn lórí gbèsè wọ́n ní ìdí wọn UN náà ti lọ́tí ọmọ bẹ̀bẹ̀ fún pé kán dárí gbèsè jìn àwọn ládùúgbò gbèsè tí Nàìjíríà jẹ bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ climate wà ń bẹ wo àwọn UN meeting tán ti ṣe kọjá ni ṣé bí kíní ló lọ the last one yìí ti lọ ọdún tó kọjá ṣé bí igbákejì ààrẹ ló lọ
tó lọ ń bẹ̀bẹ̀ wípé ẹ ṣe báyìí fáwọn ẹjọ́ ẹ ṣe báyìí fáwọn ẹjọ́ ẹ ṣe kinní kan kì í mọ̀ ṣe kékeré wọ́n sì jọ ní àjọmọ̀ ni wọ́n jọ tọwọ́ bọ̀wé ni wọ́n jọ ní constitution tó guide wọn ń bẹ̀ òfin wà ẹ mọ̀ jẹ́ àpẹ́jù lórí ọ̀rọ̀ Natasha kì í ṣe mọ́ ẹ̀sẹ̀t kì í ṣe pé báyà wọ́n mọ̀ kó ṣẹkẹṣẹkẹ àbí wọ́n mọ̀ fọlọ́pàá lé àpàbí káàkiri òṣùgbọ́n eléyìí tó fi ń lé káàkiri náà òun gan-an ìrònú ó ti ba saga ni wọ́n fi mọ̀ ń káàkiri àgbáyé saga tí Nàìjíríà sì ti ní orúkọ kìíní tẹ́lẹ̀ ara ń ran bọ́ǹbù lọ́wọ́ ni o gbogbo ẹ̀yin tí ò yí ọ̀rọ̀ yìí ò yí o ó wá lè dọ̀la o kí Natasha àmọ́ lẹ́rìí o ẹ̀rí pé òun náà forí kò torí a sọ kò bá kúnbe ọ̀rọ̀ tó ráwà náà ò ní fẹ́ kí obìnrin kó kàn lọ gbìnrọ́ nítorí epo fẹ́ ran ọkùnrin lẹ́wọ̀n àní ìgbà o ṣùgbọ́n òun lórí yín wọ́n súnmọ́ ọmọ ẹ̀yìn náà sì rèé ẹjá kó ń bẹ́ ẹjá sáré dé Èkó lórí ọ̀rọ̀ ti Miranda àti Ọbaṣá níbi tá a ti gbọ́ tán sọ wípé ọ̀rọ̀ mọ̀ sọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ wọn ò wípé 5 billion naira kan mo ní owó kítún ni ṣé bí wọ́n ti gbà fúnra wọn ṣé bí wọ́n ti ní kí Miranda resign kí ló wá dé èwo tún ni wọ́n sì ti sún ẹjọ́ sí on the March èmi tí ẹ̀rọ pé yẹ kán ti palẹ̀ ẹjọ́ mọ́ March 17 ní oṣù náà ni on the 17 ní 12 ó kọjọ́ márùn-ún náà ni wọ́n máa gbọ́ ẹjọ́ Ọbaṣá àti Miranda èwo tún wá lò ní 5 billion yẹ àti pé kí lẹ́jọ́ sì ń ṣe ń lé ẹjọ́ lẹ́yìn ìgbà tí Miranda ti fipò lẹ̀ àwa ń yọ ọgbọ́n wọn ní Ọbaṣá ò tiẹ̀ fẹ́ kó ní traces kankan wípé òun jẹ speaker rí torí tó bá wà lákọọ́lẹ̀ pé Miranda ti jẹ speaker rí yóò wà lákọọ́lẹ̀ pé wọ́n lé òun ó sì ní pẹ́ńsù tán fi kọ́ lọ́wọ́ òun ló wà ìrísà wa ń díẹ̀ olóyìnbó tó ṣe pẹ́ńsù náà ló ṣe ìrísà ó ní kọ́ púpọ̀ tán kọ́lẹ̀ ìrísà díẹ̀ lòun ó fi parẹ́ tó dáa ibi tó ti wá ń parẹ́ lọ ló ti kan ibì kan tó ti rí 5 billion naira ó bá pe àkíyèsí wọn sí pé ẹ wá SUV purchase during its removal ta ló ná owó yìí wọ́n ní Miranda àbí ta ń wà lórí ipò nígbà tó ta lé ọkọ̀ mẹ́ kí náà fowó ìṣe fún yín wọ́n náà fi ra SUV ẹ̀ẹ́dẹ̀ SUV padà lọ́nà náà bá yarí abálájọ musa ń wò náà tí gbogbo wọn ń náwó padà sí Miranda pé òun làwọn fẹ́ ó dá àti Miranda àti Ọbaṣá kò sí kankan nù wọn tí ó padà àwọn méje tá a kólẹ̀ fún yín láti Lagos West kọ́ ni ó yá ẹ mú yàn míì nù wọn àwọn méjèèjì bá foríkorí wọ́n fi kòlókùn wọn ní ẹjẹ́ á mú Miranda 2025 SUV nàná gbà mọ́ ní 5 billion yìí sówó kékeré gbogbo wọn ló pín kọ̀ọ̀kan fún wọ́n ti wá wò pé ìtọ́wò lélẹ̀ ìtọ́wò ní Yorùbá sì ní àmọ́ dídùn lọ́bẹ̀ bóyá níyọ̀ bóyá ní magi ìtọ́wò lélẹ̀ yìí ẹni tí ò tí tó kàn sí 49 days tó ti yá sáré ra jíìpù ńláńlá 2025 model kọ̀ọ̀kan fún un bóun bá fi ṣe oṣù kan sóṣù méjì yóò kọ́lé ńláńlá kọ̀ọ̀kan fún àwọn bá ń ṣe ń wo iye o eléyìí kan sì lè kó ń bẹ̀ kò fìgbà kan àpúrúfù fọ́ǹdì irú eléyìí fún ọ rí owó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀ wọ́n kàn náwó lọ ń tiẹ̀ ni ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá bẹ́yìn ìjọba yìí bóyá Ọbaṣá ó wà á fi ẹjọ́ ìkún ẹjọ́ bóyá ìyáàfin Miranda náà ó sì wà ní gẹ́gẹ́ bí olórí òun láṣẹ àwọn tí ilé ẹjọ́ ó dà bóyá wọ́n máa rí téè ní ìyáàfin Miranda Mojísọ́lá gẹ́gẹ́ bí spíkà tó ti jẹ́rí àbí spíkà tó sì ń padà bọ̀ torí bí Ọbaṣá fẹ́ bókọ̀ ń jọ bí ẹni pé yóò kó ń bẹ́ o eléyìí tán sì ti bá wọn yanjú ọ̀rọ̀ ìtẹ́lẹ̀ àwa mọ ọwọ́ tí Ọbaṣá tó fi ń lalẹ̀ bá ẹjá kó ń bẹ́ o ẹjá dénú ròyìn tí yóò mọ̀ tẹ̀lé ọ̀dọ̀ Wike là ń lọ níbi tá a ti rí tán ní wọ́n ní kí ni ìwúlò ìrìnkèrindò Akọ́láwọlé tí Wike ń kó àwọn ọmọ rẹ̀ rìn kiri ó ń lọ Italy wọ́n jọ lọ ni pé ṣé ọmọ rẹ̀ gbaṣẹ́ sí mínísítírì ibi tó ti jọ́gà ni sí àwọn ọmọ rẹ̀ tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ni ó má dẹ̀ wá ga báyìí o ọ̀rọ̀ olórí pátápátá là ń sọ pé erin kì í fọn kọ́mọ rẹ̀ tún fọn wọn láyé àtijọ́ Wike náà ti wá sẹ́kọ́ndì mọ́sán o òun náà káwọn ọmọ rẹ̀ lọ́ọ́ ta lò fún official trip ṣùgbọ́n ó kó àwọn ọmọ rẹ̀ dání bóyá wá yọwó lápò ara rẹ̀ ó fi sanwó wọn ni o bóyá owó ìjọba owó taxpayer náà ni àti ìmọ̀ o táwọn méjèèjì náà ń gbáwájú gbẹ̀yìn mò ń wò wọ́n báyìí mo ní ó dá kékeré ní mùsùlùmí tí ń kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn òun náà ń kọ́ àwọn ọmọ rẹ̀ ní mọ́lá ọmọ Nàìjíríà ní ó forí kó owó rẹ̀ torí bí ìyà ńlá bá gbé ní sánlẹ̀ kékeré amọ́ gorí ẹni Bíbélì náà sọ ní
bàbá fìyà jẹ yín, ọba kan ló jẹ ńgbà náà pé bàbá àwọn fìyà jẹ yín, ó mú ẹgbàá dání, ó ní irin lòun ó fi nà yín. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ ládùúrú yàtọ̀ olórí yín fi ń jẹ yín, àwọn ọmọ wọn tún kó wọn kọ́ ọmọ lùbọ́ ní káàkiri, wọ́n fọ̀nà hàn pé báwọn bá kò lórí oyè o bẹ́ẹ̀ náà ó ṣe ṣeré o, bó ṣe ń tán fi lọ yín nù wọ́n sì ti fi lọ yín, ẹ̀yin náà sì ti gbọ́ra yín, àwọn ọmọ wọn náà ń fọn bọ́ọ̀ náà ṣe ń fọn. Nàìjíríà nìyẹn ti ń ṣẹlẹ̀. Ìtumọ̀ ohun táwọn olóṣèlú ń ṣe tí wọ́n fi ń pòṣìṣẹ́ àwọn ọmọ wọn, káwọn ọmọ Nàìjíríà mọ́ bá bọ́ lọ́wọ́ ìjìyà wọn láti ìran díran. Ẹ̀ ń bá ń ṣe mínísítà, ó fẹ́ kọ́ ọmọ òun náà kó gbá ipò yẹn. Ẹ̀ ń bá ṣe kánsẹ́lọ̀, ó fẹ́ kọ́ ọmọ òun náà ìran díran òun kán máa jẹ́ lọ. Ó dá ẹ bá tẹ̀sí ilé abẹ́rẹ́ já wò bí wọ́n ṣe lọ bọ́n ṣe bọ̀. Bẹ́ẹ̀ náà ni a wà sáré dé ibi tó ti ń wọlé, torí wọ́n náà kìlọ̀ fún wọn náà o, níbi tó ti wó ilé ní Àbújá yìí o. Nígbà tó padà dé láti Italy, wọ́n ló wá wọlé ni, wọ́n lòun ti fún wọn ní 2 to 3 months notice. Àwọn sì ti fún àwọn tán lè fún lówó gbàmọ́ bínú torí àwọn wọlé wọn tán ní pépà, àti wípé àwọn kan wà nínú wọn tán kọ owó yẹn, wọ́n ní ó lè wọlé àwọn lòun náà wá dàgídí bolẹ̀ pé òun lè ń bá sagídí ẹ̀ mọ̀ òun ni, bẹ́ẹ̀ bá mẹ́rin ẹ̀ gbóhùn irin, bẹ́ẹ̀ mọ̀ sáyẹ́ ìjíyọ lọ́bẹ̀. Ẹ bá ń tẹ méjèèjì sí ilé agbára. Face this way. That way. Àwọn náà lẹ́rí yẹn oṣù mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn ní àwọn ọmọ Haúsá yẹn yàrí ẹ̀rí bọ́n náwó sí katapila, wọ́n láwọn ò ní kó ń bẹ̀ kán gbé àwọn ọmọ ẹ̀wùṣẹ́ wọn fẹ́ kó ń bẹ̀ rárá. We have given them enough time. I'm not going to say because of few people, government will not do their work. No. We've given them more than 2-3 months. And nobody, I can't just sweat my hand and say, okay, then let it just stop. No, we won't do that. Even the money for compensation have been given. But they said they will not accept. And which means the job will not go on. And we will not allow that. We will not allow that. Well, that has to do with the director of settlement there. So let them go back to them and work it out what they're going. But if they don't want, it's their business. Àwọn lẹ́ti gbọ́ lẹ́nu wíkẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwa náà ní fárí apá kan dápá kan sí. Ó yá ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ọ̀rọ̀ ìkan gangan. FCDF have not actually given a site for relocation. You cannot give person money to go in Abuja. You don't own any land except government give it to you. So if they give you money to build a house, on which land are you going to build the house? So what are you asking for now? We are asking that the minister should hold on with the demolition until the area for the relocation is ready. Ṣùgbọ́n ń dọ́bí ẹni pé Wike ò fẹ́ gbọ́, ó ti kọ̀ pàkọ́ sí Wike lẹ̀ ní kó dọ̀nà àbótiwó ẹni tágbára ń gùn lọ́wọ́. Yes, you see, people think that government is there for the people. Government is not there for any particular person or group of persons. But government is for the public. Abuja had been designed before now. I was not the one, but I had to follow the master plan of the city. Now, one of the things that was done was that there will be a road from a flyover from Dishiri down, and the communities, the chiefs, I invited everybody for more than 4 months. We met. Ordinarily, what we pay is properties that are affected. What I did was to say, look, this was the foundation that was made. I had to call the Department of Resettlement and Compensation, increase it because of economic hardship. But ordinarily, this is the rate my government used for valuation. I said, look, we'll go beyond that. And that was done. Now, having accepted of this company, then I said, look, we have to go and build houses for them again. I said, why does this happen? This is a road corridor. In the first place, we don't need to. You are the one who have violated this. But just to give you the human face, okay, pay this money to them. And this is one of the projects that Mr. President should commission in May. So the contractors came back, CGC came back to me, said, look, they're likely not to meet up. I said, why? It's up to now. The community that I was saying, you can't say that. It's not possible. So while I was in Milan, I now called the Artillery Secretary of FCD,
Orí eléyìí ẹjẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà Wike ò jẹ̀bi o. Irọ́ Wike ò jẹ̀bi lórí eléyìí o. Torí wọ́n fowó lọ̀ wọ́n. Ó ní òun tún gbé owó wọn sókè kó gbé pẹ́ẹ́lí sí i. Ó ní ṣùgbọ́n tán sọ ni wípé àwọn ò gbowó yẹn. Ṣùgbọ́n ẹ̀ tún wá lọ wá ibòmíì fáwọn tẹ́ fà wọ́n sí. Tẹ́ ṣẹ̀tú àwọn sí. Lòun àwọn òpin ìbò náà ti ń ṣe bẹ́ẹ̀. Tó wá pé lóòótọ́ lọ̀rọ̀ tó sọ o. Tó sì ń sọ níwájú kámẹ́rà pẹ̀lú àwọn akọ̀ròyìn ọ̀rọ̀ tó sọ́pọ̀ ṣùgbọ́n lórí eléyìí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn aráàlú yẹn ló jẹ̀bi wọ́n fún yín lówó wọ́n tún gbowó yín sókè ẹ̀ tún wábi tán máa rìsẹ́tù yín sí rọ̀ ẹ ti gbowó ẹ̀yin lẹ́lọ́ rìsẹ́tù ara yín tó sì jẹ́ pé bẹ́ẹ̀ náà ẹ̀ǹkúbíránsì níbẹ̀ kì í ṣe ibi tó yẹ kẹ́ ẹ kọ́lé sí ó dẹ̀ já kó ẹ já gbọ́rọ̀ kan tí Wike sọ ò lórí ọ̀rọ̀ ti ààrẹ Tinubu àti Àtíkù ó ní ìdí tó ń ṣe gbárùkù ti ààrẹ Tinubu pé òun ò tí ì sọ pé òun ò di APC o ṣùgbọ́n ọmọ ẹgbẹ́ PDP lòun ìdí tó ń ṣe gbárùkù ti ààrẹ Tinubu ni pé èèyàn kan sọ fún òun wípé ìyẹn bàlá ó tiẹ̀ lórúkọ pé tí Àtíkù bá rè di ààrẹ pé Àtíkù ó pa òun ni géèmù pípa lẹ tún play. Your Excellency, your party has just 2 years to get itself together for another round of general elections. It seems to me as if the center doesn't seem to be holding at all from both the local and the national. Yes, so why to not hold now? Instead of them to think of how to do position. Every governor, I've never seen it now. Let them challenge me. I will tell them one by one the role you are playing. The role you are playing. Working against the party. I will tell them one by one. I will tell them one by one. But that's why Rufai was saying. No. I said, tell them that. Listen, I don't know the school you went to. Listen very well. So that has nothing to do with what else I said. I said, I will tell them one by one the role they are playing, not me. I don't need to play that kind of role. For Christ's sake. Look at what's happening to the Natasha. The Court of Appeal gave status quo ante-bellum. What is status quo ante-bellum? Before the hostility started, go back to where you are. They went, organized themselves, and said, okay, you know that illegality to the highest order. And I was watching, a governor came to my house. I said, you're a lawyer. Is that what you are taught in law school? I can't believe this. Interest. And all this shenanigans they are doing, somebody will fight it. And when you fight it, you become an agent. How would I become an agent? Look, that's why I tell you, people don't have character. How did Bala Mohammed use us? Bala Mohammed was having a problem with Atiku and Co. He was having a problem. He came to me. In fact, that day, I was going to commission the lounge at the airport. When he landed, I said, there's no need coming to town, since I'm coming to the airport. Brother Atoke, the former Attorney General, was there. Bala was what? Unknown to him, I was laughing. I said, look, Atiku will kill him. If Atiku wins, that we must support Aswaju. lẹ́yìn náà gbọ́ ẹ̀jẹ̀ ń ta àtúntún play tó ní Bàlá sọ fún òun wípé Àtíkù ó mọ̀ pa òun tí Àtíkù bá wọlé mo ní ṣerú géèmù tẹ́ ń fi politics play rè géèmù pààyàn torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn lẹ́sìn rí tí wọ́n ṣe ní láíláí àwọn ìjẹ́kẹ̀yàn kan wọlé ẹ̀yìn yẹn kan làwọn owó ẹ̀jẹ̀ àtúntún play kẹ́ gbọ́ dáadáa. So look, Atiku will kill him. If Atiku wins, that we must support Aswaju. We now organize G5 to go and pay Bala a visit in Bauchi, not knowing that he was using us to settle with Atiku. So when we went there, he was happy. The next day, Tamboa, Sudalamide, all of them led a team to go and see Bala. And Bala abandoned us. Now reconciled. Now, when we see these are the things I say, look, their position should occupy. It must be a man of character. Ó rẹ̀ káàbọ̀ padà ẹgbẹ́ àdọ́dọ̀ ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ fubara àti Wike. Ààrẹ Tinubu fi opportunity fake meeting wọ́n fi pe Wike àti fubara papọ̀ wọ́n wá ń nàka sí fubara wípé ṣé o mọ̀ pé tọmọdé bá máa gígì nígbó àgbà ló mọ ojú ibi tó máa wó sí èèyàn dédé gégi bó bá gégi tó tún lọ fi wólé àbí tó lọ fi para rẹ̀ ńkọ́ pé lórí ọ̀rọ̀ wa àti Wike àwọn tí bá yín dá sí ẹ̀gbọ́n sí sáwọn lẹ́nu ni ìwọ yìí sì ni ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹgbẹ́ agbọ́ bí ààrẹ ṣe kanjú abẹ́ǹkò fún. As a compatriot, as elder statesman, for leading this delegation, I recognize my friend, colleague, Victor Obong Atta, for his selfless service to this country and his commitment to development.
of the whole nation. Thank you for leading a peace delegation. All the time you are called upon to do some great things for this country. You will never look back. Thank you very much for what you have been doing. To all the leaders here present, including Mama Bakasi, you are very welcome. Yes, Niger Delta is the goose that lays the golden egg. But don't kill the goose. Otherwise, it means the golden egg permanently. And you'll be in ruins. I got your signal. And I got your concern. Particularly concerning River State. I've been on it for quite some time. I've moved on it before now. I foresee this crisis festering for too long before I enter into it. We reached an agreement, written agreement. Both are parties signed. Some leaders thought the governor of Rivers State was wrong to have signed, but they didn't implement it. Where do we find ourselves today? So this is a nation of rule of law. I should not be here as the President of the Federal Republic of Nigeria if there's no rule of law. I have total confidence in our judiciary. Expectations. Human beings can make errors. But when the Supreme Court is spoken, that's it. Please go back home and help him implement those recommendations within the shortest possible time. I put the ball back in your court. Help him. Both privately, openly, I have intervened, counseled the governor. Only yesterday I told him again. Pursue the path of peace. And stood to conquer and not become perishable. I've seen what all of you have tolerated and been doing. Ọ̀nà ẹlẹgbẹ́ yẹn o, ààrẹ Tinubu kanjú abẹ́ǹkó fún fubara wọ́n sì sọ wọ́n ní àsìkò táwọn lè dá sí wọ́n ti dá sí ṣùgbọ́n nísìnyí tí Supreme Court ilé ẹjọ́ gíga Apex Court ní Nàìjíríà ti dájọ́ wọ́n ní kó rè tẹ̀lé gbogbo recommendation Supreme Court òun náà sì ti lóun ó tẹ̀lé ṣùgbọ́n bá a tún ṣe wá ń gbọ́ àfi bá a ṣe gbọ́ tán ni ó gbìyànjú ó pè pàdé àwọn lawmakers ní ìpínlẹ̀ wọn wá ó sì gbéra rẹ̀ lọ bá wọn ṣùgbọ́n wọ́n tilẹ̀kùn mọ́ ẹ jẹ́ a jọ wò. Òun náà lẹ́ ń gbọ́ o ìkan lábẹ́ kámẹ́rà ìgbóhùn tó ń sọ wípé ta ló fẹ́ gbà lálejò pé yóò dára rẹ̀ mọ̀ inú ni pé wọ́n ti ilẹ̀kùn wọn jẹ́ kó wọlé. Òun náà sọ̀rọ̀ gbẹnu sí máìkì ṣùgbọ́n ó lò mọ̀ọ́mọ̀ ṣe ni o kó mọ̀ọ́mọ̀ jẹ́ kí gbogbo ayé rohùn lẹ́yìn ìgbà tí ààrẹ ti bọ́n sọ̀rọ̀ tí Supreme Court sì ti sọ pé báyìí ni kò ṣe báyìí ni kò ṣe tóun sì ti ṣe òun ti gbé gbèsè láti recognize wọn láti wá gbéra àwọn wá bá wọn lé ìgbìmọ̀ aṣòfin ṣùgbọ́n wọ́n ti ilẹ̀kùn wọ́n fi kọ́kọ́rọ́ pa mọ́ ó ní wọ́n ti tilẹ̀kùn mọ́ ọmọ onílé o wọ́n sì ti fi kọ́kọ́rọ́ pa mọ́ ó ní ṣùgbọ́n wọn mọ̀ òun ràn àmọ́ ẹni tó jàre tẹ́lẹ̀ ti jẹ̀bi ẹni tó jẹ̀bi ti jàre ṣùgbọ́n kó mọ̀ wá di pé reverse will be the case ẹni tó ń jàre lọ́wọ́lọ́wọ́ kó náà mọ̀ bá a padà wá jẹ̀bi kìlọ̀ fọ́mọdé ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu fùbárà orin kọ́ làwọn akọ ẹ mọ́ bínú. I'm here myself this morning with members of
comply with the Supreme Court judgment. Before my arrival, I've already made several attempts by phone call to reach the Speaker and other members. I also did a letter personally which was transmitted to the Honorable Speaker for this particular invitation. But it's unfortunate that at the gates, you can see that the place is completely sealed and there's no sign that anything is going to happen today. The reason why we're doing this, I've always said it, is the interests of our people, which is the most important thing. Well, I don't think there's anything to worry about. Maybe they are working on their letter. I expect to hear from them maybe after this hour. Thank you. Ó dá káàbọ̀ padà àròjọ Mùsùlùmí ẹjẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lórí ikú Quadri tí wọ́n ní olùsọ wèpè sọjí àbí wèpè tó jì bàbá nìyẹn tán sọ wípé àtọwọ́ rẹ̀ níkú rẹ̀ ti wá wọ́n sì wá wọ́n náà ti ṣọ́ọ̀ṣì ẹ̀ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn ọlọ́pàá járe lẹ́yìn ìgbà tí àwọn akẹgbẹ́ rẹ̀ ní LASU tán jáde síta torótoró wípé àwọn ò bà nǹkan jẹ́ o ẹni sùúrù àmọ̀ yín àtúnyìn mọ́ ẹ mọ́ bà nǹkan jẹ́ ẹ̀yà ṣàlàyé bọ́rọ̀ ṣe ń lọ bóyá ọ̀gá ọlọ́pàá agbẹnusọ ọlọ́pàá lẹ́kọ̀ọ́ òun ló sọ̀rọ̀ ó ganu sí máìkì ẹ bá ń tan máìkì fún. We have 3 suspects in custody, and the case is ongoing at the State Criminal Investigation Department. Efforts are on to arrest 5 other suspects. We've been able to confirm that at least 2 of those 5 are out of the country, they're in Benin Republic, but efforts are on to also get them. And lastly, one thing that is not in our last briefing that I could just add now is that the church, the church at the center of all of this, where some people allege that the missing boy was has been sealed, because we have intelligence that some people want to burn down the church out of vengeance, and we don't want that to happen. It's still a suspected crime scene. We might still need to go over it. Go over that scene over and over again for us to get things of evidential value. Wọ́n ti wá mọ́bí tó ń sin arákùnrin sí o wọ́n rè wó òkú rẹ̀ ìkànnù wọn náà ló jẹ́wọ́ bí èèyàn bá dájú tó ya ọ̀dájú ayé àtọ̀run bó bá débẹ̀ tó jorí ahun yóò sunkún yóò wọ ẹkùn mu. Oníṣẹ́ láabi tí wọ́n mú ìtọ́wọ́ bà mọ̀ pé wọ́n ti mú olùṣọ́ wọ́n máa méjì míì mọ́ wọn. Wọ́n nìkan lára wọn tó jẹ́ principal criminal tán suspect torí kò tí ì di criminal báyìí àbí ṣùgbọ́n náà ló jẹ́wọ́. Ó dìgbà tí ilé ẹjọ́ bá ṣàdájọ́ wọ́n lòun ló mú wọn lọ sí ẹ̀yìn fẹ́ǹsì ní LASU ní Ọ̀jọ́ campus wọ́n níbẹ̀ náà lọ bo arákùnrin yìí mọ́ wọ́n ní wọ́n ní kò tiẹ̀ jìnnà sí ṣọ́ọ̀ṣì ń gan wọ́n níbẹ̀ náà lọ bò mọ́ wọ́n sá ti wú jáde ọkàn àwọn bàbá àti ìyá ti balẹ̀ sá pé sá ti mọbi tọ́mọ àwọn tó wà torí Yorùbá náà ló lọ táàbọ̀ a ní ọmọ kú ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ ṣùgbọ́n àti kú àti nù kankan ò ní ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa kò ní ṣẹlẹ̀ sáwa náà tá a jọ mọ́ sáwọn òbí wa láṣẹ Ọlọ́run Èdùmàrè wọ́n sì ní wọ́n wá àwọn méjì míì tán ti sá lọ ṣùgbọ́n wọ́n ti bá ìyá wọn tí ó ṣàgbọ́dẹ gba sísá lọ wọn sí Benin Republic bọ́ọ̀ náà bá ti ń délé gbọ́ pé ọwọ́ ti bá wọn yòókù ẹ̀rí ọkàn ó jẹ́ àwọn náà ọkàn wọn ò ní balẹ̀ àwọn náà ó padà wá ṣùgbọ́n ọmọ ẹni tó ti kú báyìí o inú àkìtàn kan ni wọ́n rè ṣíṣí ẹkún gbòde níbẹ̀ wọ́n sunkún ni tó jẹ́ pé wọ́n ń wa omi ẹkún mu ṣọ́ọ̀ṣì náà à ń wo ṣọ́ọ̀ṣì yẹn gan lọ́ọ̀kan torí wájú ibẹ̀ ni wọ́n gbà kọjá mu ní èsì ò odidi wòlíì kó náà mọ bábẹ̀ lọ ìgbà tán ti rí pé wọ́n jọ pa ni kó náà kàn palẹ̀ wọn mọ́ kò ní ìdí pé kàn mọ́ kíìpù rú wọn sí ilé ayé. They do, but not only one. They say there are many. That bro, send that video, give us. You really do that video.
This place do that video when. Church where they supposed to. This about they supposed pay the better money. They go soon bomb your head for here. Na booking na they sabi na booking na. I then get the mind. Thank you. Na they get. I dey tell you na booking go. Èèyàn tán. Kò sẹ́ni tí ò lè ṣe. Amẹ́ríkà báyìí o níbi tí a ti gbọ́ wípé Amẹ́ríkà ti ṣètò áàpù kan fún àwọn tí kò níwèé ìgbélùú tó sì fẹ́ já padà sórílẹ̀-èdè ọmọ níta wá ló fẹ́ lọ. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti ń gbé ìgbésẹ̀ láti ṣètò áàpù kan tí àwọn tó ń gbé ní orílẹ̀-èdè náà tí wọn ò níwèé tí wọ́n máa fi orúkọ ara wọn sílẹ̀ fún ara wọn kó lè rọrùn fún ìjọba ilẹ̀ náà láti lé wọn padà sí orílẹ̀-èdè wọn. Wọ́n ní ẹ mọ̀ jà mọ́ ilé yín kiri kò sí tẹ́ lè sá lọ ẹgbẹ̀rún sàámú yín ò lè sá fún kò lè sá mọ́ lọ́n lọ́wọ́ ẹ wá fúnra ara yín forúkọ sílẹ̀ torí bá a bá mú yín bá a bá lé yín ṣẹ́kẹ́ṣẹkẹ̀ láàkóso yín lọ́wọ́ sùn bẹ́ẹ̀ bá wá fúnra ara yín mo ní Trump ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ àwọn ní àpò ọ̀hún ni wọ́n kọ́kọ́ ṣe fún ìforúkọsílẹ̀ àwọn aṣàtìpó tẹ́lẹ̀ wọ́n ti wá yí padà ní ìsìn wọn láwọn ò lò fún aṣàtìpó mọ́ torí àwọn ò fẹ́ kéèyàn kan wọ́n aṣàtìpó ń lo àwọn mọ́. Orúkọ áàpù náà ni CBP Home yóò sì fún àwọn ọmọ ilẹ̀ òkèèrè tí kò ní ìwé ìgbélùú láti fi ara wọn lé ìjọba lọ́wọ́ láti lé wọn padà sí orílẹ̀-èdè tí wọ́n ti wá sí ìlú Amẹ́ríkà. Ṣáájú ni ìjọba Amẹ́ríkà ti kọ́kọ́ ké sí àwọn èèyàn tí kò ní ìwé ìgbélùú níbẹ̀ láti fi ilẹ̀ náà sílẹ̀ fún ara wọn láì ṣe pé àwọn fitipátì kúkú mú wọn. Ìgbésẹ̀ tuntun yìí jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà tí ìjọba Amẹ́ríkà ń gbà láti lé àwọn tí kò ní ìwé o. Ọdún 2020 ni wọ́n kọ́kọ́ ṣẹ̀dá áàpù CBP kí wọ́n tó wá fẹ̀ lójú sí lásìkò ìjọba Biden láti máa lò fún àwọn aṣàtìpó láti mú ọjọ́ tí wọn yóò farahàn lẹ́nu ibodè Amẹ́ríkà. Lásìkò náà ìjọba sọ pé áàpù ọ̀hún mú àdínkù bá iye àwọn èèyàn tí ìjọba yóò sọ sí ẹ̀wọ̀n látàrí pé wọ́n wọ ilẹ̀ Amẹ́ríkà lọ́nà àìbófin torí kò sí bó ṣe káwọ́ sókè wọlé tó fẹ́ ṣàtìpó fún asylum wọ́n máa kọ́kọ́ àrẹ́sì ẹ̀ kì í ṣe irú arrest Nàìjíríà ò gbàsgbòs kì í ṣe irú ẹ̀ o wọ́n á kàn táwọ́ sókè wọ́n lè fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́ wọ́n lè ní kó declare ara rẹ̀ wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́ ṣùgbọ́n wọ́n á wà lákọọ́lẹ̀ pé wọ́n arrest ẹ̀ torí illegal immigrant ni ọ́. Gbogbo àwọn nǹkan tí ò yé àwọn ìjọba Nàìjíríà rè àìmọye àwọn èèyàn tí ń wọlé jáde tí ó tán ìsọmọ Nàìjíríà illegal immigrant ní ẹ́ even kéèyàn wọlé láti ECOWAS tí wọ́n jọ ní àjọṣepọ̀ gan ó níye oṣù tó lé lórí àwa ní ìsìn tí n bá kásọ bí méjì mẹ́ta ní ìsìn mo ní mò ń lọ Switzerland àbí mò ń lọ Germany mi ò lè lò ju 90 days lọ torí mi ìsọmọ ìlú wọn ó ti jẹ́ wípé Schengen zone ni mo lè wọlé mo lè jáde bó ṣe wù mí ṣùgbọ́n gẹ́gẹ́ mo ṣe Schengen zone tó náà tí mo jẹ́ kíní wọ́n lè gbà mí láàyè ju 90 days lọ tí n bá lò kọjá 90 days ń bẹ wàhálà oṣù láì padà sí ìlú mi gan. So bó ṣe rí káàkiri nìyẹn o bó ṣe rí ni mo bá sì jẹ́ wípé páálí wọn bí náà ni mò ń gbé lọ torí wọ́n recognize ẹ̀ bó bá ti gba páálí bì kan ó ti di European citizen nìyẹn ó forúkọ ọlẹ̀ tó bá ti mọ̀ pé ó fẹ́ lọ máa gbé ń bẹ̀ ni ó jẹ́ kí ìlú méjèèjì tó ti fẹ́ bọ́ọ̀dì kúrò àti ibi tó ń bọ́ọ̀dì lọ ó jẹ́ kán méjèèjì mọ̀ kán ní dátà rẹ̀ lọ́wọ́ bó ṣe rí nìyẹn o kì í ṣe pé èèyàn kàn mọ́ wọlé ẹ jáde mọ́ kóríṣiríṣi wọlé. So lọ́rọ̀ kan wọ́n láti wọ́n tún ti fẹ́ áàpù ìlójú báyìí pé gbogbo ẹ̀ ń bá fẹ́ forúkọ sílẹ̀ tó fẹ́ jáde láì fipá mú wọn ní ààyè wà wọ́n bá sì fowó sí i tó bá ní káwọn èèyàn wá mọ́ gba bíi $10,000 ní ìsìn kan kúrò ń lo àwọn wọn ní ìyẹn ó jẹ́ kó tètè yá yóò jẹ́ ó tètè yá àbí ó lè fún ọ lówó torí bọ́ bá ń sàtìpó náà tó bá gbà wọ́n fún àtìpó tí ẹ mọ̀ wí Amẹ́ríkà ń gbà àtìpó mọ́ báyìí tó bá ń gbà wọ́n fún àtìpó wọ́n ń sanwó oṣù náà tó bá ń sìkì asylum gbogbo gbà yẹn wọ́n fún ọ lówó oṣù kéékèèké owó àjẹmọ́nú wọ́n bá pa gbogbo ẹ̀pọ̀ pé ó dáa àgbàyìn mọ́
ẹ wá máa lọ lóyún á fún yín $10,000 àwọn èèyàn gbà wọ́n pa bí 10,000 bá bá ọ dé Nàìjíríà ní ìsìn yóò tó gẹ̀ẹ́tì ara rẹ̀ díẹ̀ kó tó ná tán ó tẹ̀ yẹ pé ẹgbà mélòó lọ́wọ́ fi ná tán ó dáa lè rí jù báyìí lọ́nà ìròyìn tòní oníyànsí ọlọ́bẹ̀ sí o lórí ìta Natasha àmọ́ òbí tí ó jà sí tiwa ni wípé àwọn òsì lẹ́yìn kankan ẹ̀yìn ẹni tó gbódòdó dání la wà Natasha tó sì ń jọ bí ẹni kó gbódòdó dání náà wọ́n fún láàyè wọ́n jò rójú ráàyè fi ẹ̀rí òdodo rẹ̀ hàn wá àwọn wà dúró de ìgbà tí ààrẹ rí ṣùgbọ́n títí ìgbà náà ìwà táwọn aráabí ń wù sí ìwà pé àwọn òníjó sọ̀rọ̀ ni torí ẹ̀ làánà ṣe kí ni la ṣe káràmọ́ sí gbogbo ìgbésẹ̀ rẹ̀ táwa náà ń fẹnu sí ká ní wọ́n ṣe bẹ́ẹ̀ ni tán ti gbà láàyè pé ó dá olóòlẹ́rìí àbí ó fẹ̀sùn kankan nù wa ó yá ìkànnù wa tó fẹ̀sùn kàn ìwọ bọ́sẹ̀gbẹ̀ náà deputy senator dà ẹ̀yin ẹ bọ́ síbẹ̀ deputy senator sáà wà ń bẹ̀ ó yá ẹ̀yin ẹ bọ́ síbẹ̀ ẹ wá bá wa oversee gbogbo kínní ó yá ẹjẹ́ á gbé ìgbésẹ̀ ẹjẹ́ á wá ṣe ìwádìí ẹjẹ́ á gbogbo aráyé ni ó mọ̀ wípé ọ̀nà ẹ̀tọ́ nìyẹn ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ ń dínà mọ́ ẹ̀fẹ̀ sọ̀rọ̀ ìyún ló jẹ́ káà náà gbogbo ayé ranjú mọ́ ṣùgbọ́n òye òye àwọn kan náà ó dìgbà tí irú ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn nípa Tòǹdó àwọn sọ̀n kankan pa Tòǹdó ẹjẹ́ sáré yan lórí ọ̀rọ̀ Tòǹdó yẹn ń tà ń gbọ́ ní ìsìn ni wípé. No. Go on. Now they were demanding for 100 million. We were even negotiating with them that they should please. We only have 10 million, they said no. So they make a week if they were kidnapped. Please, we are here now to show our interest. Please, we have governors, we have others. The governors should rise and help us. We are helpless, we don't know what to do. Because the streets are the kidnap is like, the man is on the street now. He's been hospitalized. Please, we are begging. Let the poor people help us. Let the poor people help us. Please. wọ́n ní lọ́jọ́ Tuesday lórí ọ̀rọ̀ Tòǹdó wọ́n ní lọ́jọ́ Tuesday l'Ákúrẹ́ wọ́n ní Ondo State Capital ní o wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde síta tán wá fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ ti sọ̀víọ̀ àmúwá fún yín lánàá wọ́n ní ìlú ààbò àbí ìlú ààbò community l'Ákúrẹ́ local government ló ti ṣẹlẹ̀ o wọ́n ní yàtọ̀ sí yẹn wọ́n ní gbogbo eléyìí tíjọba Ondo sọ wípé nǹkan kan ò ṣẹlẹ̀ wọ́n ní 10 ṣẹlẹ̀ o ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹ báyìí ìjọba ti wá dán lóhùn o bẹ́ẹ̀ náà ni wọ́n ní nǹkan sọ fún wọn ni wípé ẹ̀yin tẹ́ ń ké gbàjarè pé wọ́n kó àwọn èèyàn yín lọ pàápàá jùlọ àwọn sọ̀fí ọ̀tàn náà ń wọnú oko wọn lẹ̀ táwọn èèyàn bá fẹ́ ralẹ̀ mo ní agbẹni kankan ní lò sínú oko sọ̀fí ọ̀nà mọ́ lò sínú oko pàápàá jùlọ ilẹ̀ tí ò bá tí tó jẹ́ virgin land wọ́n sanko débi kan rí pílà wọn sí ni wọ́n wá ní kí ìjọba wa ń sọ fún àwọn arábìnrin tán ṣe àwọn obìnrin tán ṣèwọ́de wípé kán padà sí ìlú abo wọn pé tẹ́ bá sọ pé Fúlàní ló jíyàn gbé lóòótọ́ pé Fúlàní ò kàn lè dédé wá jíyàn gbé láì ní ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú yín mo ní irú ọ̀rọ̀ wo leléyìí wọ́n ní no Hausa or Fulani man can come to Ilu Abo and kidnap without the connivance of one of the natives. It is your people that kidnap the night surveys. We will meet with your leaders and discuss with them. Special advisor on union matter and special duties, Mr. Bola Taiwo, wọ́n náà blame àwọn surveyors for going into the site without protection. Ṣé lè gan wọn àti fi kó bára wọn? Kágbẹ̀ tó lóko, wọ́n ní ẹ wá protection ìdíra kẹrì pé àwọn ọlọ́pàá dání. Kí surveyor tó wọko, wọ́n ní ẹ wá protection àwọn tí ń gbégi lódò náà tàn gégi gbogbo ẹ̀yin tí ṣe ẹ̀yin bá ọdẹ, wọ́n ní ẹ mọ́ àti ọdẹ níbọn. The two, when Taiwo said, we shall speak with your leaders if they have reported the incident to police. If they have not, they should go there and report. That's when the government will act. Ẹ̀yin ará Ondo, síbẹ̀ ṣe dájú mọ́ra yín rè. Special advisor on union matters and special duties ló sọ̀rọ̀ yìí o. Wọ́n ní Bọ́lá Táíwò ló kọ rẹ̀ ń jẹ́ gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe gbé òyìnbó ni mò ń kà bó ṣe kọ́ allegedly lọ́dọ̀ tí a. Only nowadays, surveyors going to the site should go with police escorts. If they do, no government will abduct them. No one can kidnap anyone without internal collaborators. He asked women to return to Ilu Abo and continue to demand the release of the surveyors. Ẹ má wá dá aláàmú bí ìtumọ̀ ẹnu. So ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n mọ̀ pé ìlú àwọn léwu.
n tó ń sọ nìyẹn wọ́n ti gbà pé Oǹdó léwu. Ìdí náà ni pé gbogbo sọ̀víọ̀ tàbí ẹni tó bá wà wọnú oko ẹ̀rì gbọ́lọ́pàá dání inú oko tó ń wọ̀ tẹ́lẹ̀ láì mọ̀ ọlọ́pàá dání. Ṣé ẹ rí àwọn tẹ́ ẹ yàn síjọba? Ṣé ẹ rẹ́ni tó ń ṣe agbẹnusọ gómìnà yín? Wọ́n wá ní kán padà sílùú Abó kán rèé fi tó ọlọ́pàá létí láì fi tó ọlọ́pàá létí àwọn ò ní gbégbèsẹ̀. Anyways kì í sóun lẹ́yìn sípò ọ̀gá rẹ̀ sọ́n ti sọ fọ́gá rẹ̀ ní tó sọ bóyá ọ̀gá rẹ̀ náà ló sì ránṣẹ́ ìyẹn gómìnà Oǹdó. Ìyẹn ṣe báyìí sọ̀rọ̀ irú eléyìí sì tó bá dọjọ́ ọ̀la tó bá fẹ́ gbégbá àdìbò ní Oǹdó wọ́n máa rán létí ọ̀rọ̀ rẹ̀ pé tí ìwọ ìbá dórí oyè ò ní dáàbò bá wọn. Ó ní it is your people that kidnap the likes of you. So tún sọ fún wọn táwọn èèyàn yìí ló kidnap wọn. We will meet with your leaders and discuss. Abalájọ èmi náà ti mọ nígbà tán ti sọ wípé àwọn èèyàn kú ní àná àwọn 14 tán ti jáde tán ti ní rárá. Ta ló sọ̀rọ̀ lánàá yẹn náà ìyẹn special assistant to the governor on security matters Gbenga Atiba. Ó ní fake news ni eléyìí tó tún wá jẹ́ ojúlówó news ní ìjọba tún no Ondo state èmi rò pé wọ́n ní wọ́n ń ṣe dáadáa pẹ̀lú àwọn àmọ̀tẹ́kùn ni. Ó ti di kéèsì méjì báyìí. Alákọ̀ọ́kọ́ wọ́n ní rọ́ ni èèyàn 14 òkú. Ẹlẹ́ẹ̀kejì wọ́n láwọn gbà kó ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn olórí wọn àwọn aráàlú wọn náà ń kóra tẹ́yìn bá ní irú intelligence yẹn lọ́wọ́ pé àwọn olórí wọn ní ìlú ààbò náà ń dàbọ̀dé kí ni dé gẹ́gẹ́ bí ìjọba tẹ́yìn ò ti gbé ìgbésẹ̀ tẹ́ ń wo àwọn aráàlú ràn ẹ̀tí àwọn olórí wọn tẹ́ ẹ ní wọ́n mọ̀ sí yẹn náà lẹ́tí wọ́n rán wọn padà sí bó náà ṣe ṣẹ̀tọ́ èyí tẹ́ ẹ ní intelligence lọ́wọ́ páwọn olórí wọn náà mọ̀ sí ní ìlú ààbò ó ṣeéṣe àwọn community leaders wọ́n dàbọ̀dé lóòótọ́ so wá yẹ kẹ́ ẹ dà wọn aráàlú sí oh God kẹ́ ẹ túrò lára wọn kẹ́ ẹ dà wọn sí kólóbó ẹ lè gbèjà wọn túmọ̀ ẹ̀ nìyẹn pé ẹ lè gbèjà yín ẹ padà síbi tẹ́ ti ń bọ̀ o ìròyìn eléyìí in long time ìròyìn ó jẹ́ kí n wà ó gbọgbẹ́ lọ́kàn mi irú àwọn wòlẹ̀ yàn lò lórí Nàìjíríà nílẹ̀ Yorùbá ọ̀nà dà tí àwọn tó ṣiṣẹ́ láabi tàbáwọn kò náìbáàsì wọn tàbáwọn Fúlàní ọ̀nà dà tí wọn ò tún ní ṣerú ẹ̀mí tán bá rí rú ròyìn pé àwọn táwọn jìgbé ẹ̀rí táwọn ìjọba àwọn ń sọ ni ẹjẹ́ á ṣèmí o ṣùgbọ́n àwọn náà àwọn ké lọ bájọba kan wá báwọn san owó 100 ẹ̀yìn náà mẹ́hẹ̀ ń bẹ̀ o èyí ṣe owó ló yẹ kẹ́ wá báwọn sọ yẹ kẹ́ ní kán wá bá yín gbà wọ́n lẹ̀ ní o bóyá torí owó tó involve ń bẹ̀ níjọba ṣe ní kán padà sílùú wọn àwọn ò ní 100 million bẹ́ẹ̀ bá lówó ransom kò sẹ́ni tó ní kẹ́ sanwó ransom fáwọn ajínigbé ẹ̀yin ò ṣiṣẹ́ àmúyẹ ẹ̀yin tẹ́lẹ̀ ńgbà tẹ́ ládùúrù intelligence yìí tẹ́ẹ̀sì ní jẹ́ kán gbé èèyàn lọ so wọ́n ní gbogbo ẹ̀yin oníṣòwò pátápátá tọ́rọ̀ yín bá jọmọ́ oko ìṣàgbẹ̀ ní o ìsoníkòkó ní o ìṣesọ̀víọ̀ ní o gbogbo òun lọ jáwéjágbò ní o wọ́n ní ọ̀rẹ́ kọ́kọ́ mọ́ Sun police station o ibi tán bá yín délẹ̀ Yorùbá rè yọ̀ọ̀dà fún bàbá Sunday Igboho ọ̀rọ̀ wọn ń ṣe practical wọ́n ti ṣe theory fún wa bí lecturer ni bàbá yẹn Ọlọ́run àṣẹ wọ́n fún wa ní theory ṣùgbọ́n àwọn èèyàn wọn kò tí kún pé ọ̀rọ̀ rẹ̀ ò ta practical rẹ̀ lọ́lọ́run wá fi hàn á pàdé lọ́la ẹ bá kó kálukú yóò dáa fún gbogbo wa bílẹ̀ Yorùbá ṣe dànù òmìnira ní tààràtàrà Yorùbá nation never no going back.